Good day, everybody. Good evening, everybody. My name is Obanla Elizabeth. Some people call me Adepuare. Some call me Stop Shibe. In fact, I have a lot of names that people used to call me. I have a lot of names. Oríṣiríṣi orúkọ lórúkọ táwọn èèyàn máa ń pè mí. But I'm not here about that name. I'm not here about the name. I just want to make sure I say something about what is going on in the country. Ẹ jẹ́ ká sọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú wa, Nàìjíríà. Sherry, for me, I want to tell you something. For me, I love my country, which most of you can testify to it. I love my country, and I want the best for this nation. God knows I want the best for this nation. Ẹ̀yin èèyàn kan mọ̀. In fact, òkú èèyàn gan mọ̀ pé mo love Nigeria. But I cannot just say because I love my country, I will see something, I will not see it. Let's talk about what is going on generally in the country. Because if we continue to say, because I love my country, I won't say something, which means I don't love the country. Irú èmi ń sìn, èmi like ìjọba tó wà ńbẹ̀. Reason tí mo fi like ìjọba tó wà ńbẹ̀ yìí ni pé mo rí àwọn iṣẹ́ tó ń ṣe tíṣẹ́ yẹn dẹ̀ hàn. Ta rí pé àwọn jẹgúdújẹrá àná ṣe làwọn kó sápò. But tá bá sọ pé a rí nǹkan táwọn èèyàn ń ṣe, tó bá ń ṣe nǹkan tó inú èèyàn ń dùn, tí wọ́n náà ń ṣe nǹkan tó inú èèyàn ń dùn, tí wọ́n bá rí nǹkan tí inú èèyàn ò dùn sí, ó yẹ kó sọ. See, let me tell you something. If you want to watch my show, you can sit down and watch. I want you to contribute positively. Don't come here. If you come here to come and campaign rubbish on my page, I can block you. If you like it or you don't like it, I'm in Nigeria. And I still believe in Nigeria. So if you want to campaign for any other nation, campaign for any other thing, go to your platform. This is a Nigerian platform. Even if Buhari is no more there, I will still remain in Nigeria. If any other person who lost tomorrow, I'm going to be in Nigeria. So you might be anything, that is your own opinion. Opinion ti ẹnìyẹn. And my opinion, just leave me. Èmi mo mọ nǹkan tí mo like nínú ọ̀rọ̀ pé mo like Nigeria. Okay nísìn. Ó ní kí n kúrò Nigeria, ó ní mi ń ṣọmọ Nigeria. Lọ́wọ́lọ́wọ́ báyìí, international passport mi ti expire. Èwo ni mo fẹ́ fi jáde? Ṣé o lè fún mi ní mi tí mo lè fi jáde, tí mo lè lọ fi wo àwọn ọmọ mi, àbí tí mo lè lọ fi wo àwọn èèyàn mi? Torí wọ́n wà nílùú òyìnbó nísìn, ó ń sọ fún mi pé kí n sọ pé Nigeria is dying now, Nigeria die now. Okay nísìn, mo wà Nigeria. Èmi ò kú mọ́ rọ́pá fún yàn. International passport tèmi mo ṣe ń sọ fún yín, ó ti expire. Tí mi ò bá gbà mí lè jáde. So which means pé until ìgbà tẹ́ bá tó gba Yorùbá nation yín ni kémi tó ṣe jáde, àbí ṣé nǹkan tẹ́ ń sọ fún mi nìyẹn? Àbí ìgbà tẹ́ bá tó gba Biafra or any nation tẹ́ bá fẹ́ gba ìgbà ní kí n tẹ̀ ṣe sọ mo fẹ́ jáde. No, èmi bí mo ṣe wà yìí, èmi ò tún nǹkan, èmi ò ṣe ń bẹ̀rẹ̀ nǹkan tí mo bá ẹ̀ náà ni Nàìjíríà níyá mi àti bàbá mi sọ orí mi sọlẹ̀ sí. Ohun wọn náà fi forí mi sọlẹ̀ sí irú ìlú yìí. Tán bí mi sílùú òyìnbó, tán bí mi sílùú bòmí. So ibi tán pè mí náà ni mò ń jẹ́. So kí wá ní wàhálà tí màmá bá kiri sìn. So tó bá fẹ́ lé anything lọ lé platform bí tẹ̀ ti ń lé. For me, I remain in Nigeria. Ọmọ Nigeria ni mi, so leave me alone.
let me be. Yes. So like now gbogbo wa ngba ta a campaign, we campaign for change. I want people in power, especially my message ó wà fún àwọn ìjọba tó ṣèjọba lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn tó wà ní ìjọba lọ́wọ́lọ́wọ́ báyìí lèmi fẹ́ bá sọ̀rọ̀. Gbogbo àwọn tí wọn ò mọ nǹkan kan pa Nàìjíríà yẹn, ẹ sún sẹ́yìn mi ìpè yín. Ọ̀rọ̀ Olúwa gangan lèmi ń sọ lọ́wọ́. And tá bá ní nǹkan kan, we have to find solution to what is going on in the country. We have to find solution. Because tá bá continue láti máa sọ pé àní sọ mo pé tẹ́ bá pélé wọ́n ní tá bá pè èèyàn kan ẹni tá bá máa pè náà la máa pè. President náà everybody máa pè. But ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká jókòó, ẹ jẹ́ ká rò, ká jókòó, ẹ jẹ́ ká jọ wò, ká wò ní angle tèmi fi ń wo ọ̀tọ̀. Ṣé rí àwa ọmọ Nàìjíríà gangan, àwa ọmọ Nàìjíríà tájọ́ ọmọ Nàìjíríà generally, mo fẹ́ sọ kíní kan fún yín. Bá ṣe wà yìí, tí ìjọba tá bá sọ pé ìjọba kan ṣe kan ṣe wọn ṣe dáadáa, tí another ìjọba bá bọ́ síbẹ̀, the same thing náà làjọ máa sọ lọ. Because ẹ má jẹ́ ń tàn yín, àwọn tí wọ́n ń ṣe, tí wọ́n ń pera wọn ní àwọn ń ṣe politician ní Nàìjíríà generally Nigerian politicians, they are like ẹni tí ò bá ti sí nínú ìjọba, tó ò bá ti sí nínú ìjọba, wọ́n máa ń ṣe pull it down syndrome náà máa ń ṣe fúnra wọn. Pull it down syndrome ó ní wọ́n máa ń ṣe fúnra wọn. Gbogbo ọ̀nà náà dẹ̀ máa ń lò láti lè fi bà nǹkan jẹ́. I don't know how it's going to work, especially those of you that are in National Assembly, and if you can work on this, maybe it's going to work. Ó yẹ kí there should be a policy. There should be a policy. Tó jẹ́ pé ìjọba máa fi ọwọ́ sí, àbí ẹgbẹ́ máa fọwọ́ sí. Ṣé rí ká máa cross from one political party to another. Kò jẹ́ kí ìjọba Nàìjíríà kò jẹ́ kó ní ìlọsíwájú. Politician ò jẹ́ kí ọ̀rọ̀ Nàìjíríà kó ní ìlọsíwájú. Kí àwọn kọ̀ọ̀kan ti ṣe nǹkan tí ò dáa, ká believe pé okay, ó bá ti wọnú party padà, ó ti wọnú party yẹn, ó ti tán nìyẹn. Ká máa cross from one ṣẹ́rí, mo rí pé àwọn politicians ní Nàìjíríà generally, nǹkan tí most of them fẹ́ jẹ náà ń wá. Nǹkan tí bíntín nínú àwọn òṣèlú Nàìjíríà, bíntín nínú wọn ló ready àti ṣe nǹkan tí ọmọ ìlú fẹ́. Most of them nǹkan tí wọ́n fẹ́ jẹ, oúnjẹ tí wọ́n fẹ́ gbé sórí tébù wọn ò ní wọ́n wá. Wọn ò nífẹ̀ẹ́ wa. Most of them wọn ò nífẹ̀ẹ́ wa. Òun ló fi jẹ́ pé nígbà tí ọmọ ẹgbẹ́ kan bá wà ní ibì kan tí wọ́n ṣe tó jẹ́ pé ẹgbẹ́ wá sí, let's say ẹgbẹ́ PDP lélẹ́yìí sìn, APC àfọgbọ́n wọnú ẹgbẹ́ yẹn láti lè mọ nǹkan tí wọ́n ń ṣe síbẹ̀, láti lè máa dàrú. Ṣé rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tèmi fẹ́ sọ fún yín tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, especially ẹ̀yin tẹ́ wà nínú ìjọba. Ṣé rí ẹ̀yin tẹ́ wà nínú ìjọba, tí ẹ bá fura, ó ní páńpá ò fura páńpá já, àjà ò fura àjà jìn o, bó nílé ò bá fura ó lè máa kó. This present regime, this present government, wash your back. Wash your back from the presidency títí dé gbogbo ẹ̀yin tẹ́ wà ní house, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wash back yín gangan. Ẹ wash back yín gangan. Mẹ́wàá ń ṣẹlẹ̀, if you don't know something is happening, mẹ́wàá ń ṣẹlẹ̀ undergroundly. And ẹ̀rí kìíní ẹ ṣe bí ìpẹ́ ẹ̀rí wọn. Àwọn tó jẹ́ opposition, wọn ò lè ever jẹ́ kẹ́ gbádùn ìjọba ẹ̀. Gbogbo agbára tí wọ́n bá ní òun náà máa lò láti lè fi da ojú ìjọba ìdélẹ̀, and which ẹ máa rí wọn, ẹ máa ṣe bí ìtẹ́ rí wọn.
gbogbo bí nǹkan ṣe ń lọ tá à ń rí lọ́tún lọ́sì tí wàhálà ń ṣẹlẹ̀ here and there is either you like it or you leave it. Tí ìjọba ò bá fi ọwọ́ òfin tó tóbi gan, tí ìjọba ò bá fi ọwọ́ òfin tó tóbi gan kí wọ́n fi mú àwọn èèyàn tí wọ́n mú tí wọ́n jẹ oyè ọ̀bàyéjẹ́, àwọn tí wọ́n bá ti mú fọ̀ bóyá orí èèyàn kan tó lọ kidnap, bóyá orí àwọn kan tí wọ́n lọ tó lọ pààyàn, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tá à ń fi wọ́n sílẹ̀ láti lọ máa ṣẹ̀sọ́ pé òkè wọ́n ṣe nǹkan tí ò dáa a fi wọ́n sílẹ̀, àwọn eléyìí ṣe nǹkan tí ò dáa a fi wọ́n sílẹ̀. A máa rí àwọn jàǹdùkú wọ́n máa rìn láàrin ìlú bíi normal people. A máa rí àwọn nǹkan tí àwọn eléyìí ń ṣe ní sọ pé nǹkan tẹ́ni ń ṣe yóò dáa, a máa fi wọ́n sílẹ̀. Bí olóṣèlú tó lórúkọ kan bá ṣe nǹkan torí pé ó ti ní àwọn èèyàn lẹ́yìn ní sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Ṣẹ́rí tí kinní ìbá continue bó ṣe ń lọ in fact ká pín sí ọ̀nà mẹ́jọ the same thing kan náà ló máa ṣẹlẹ̀ láàrin wa, the same thing ló máa ṣẹlẹ̀ láàrin wa. Gbogbo àwọn èèyàn tó wà nínú ìjọba, àwọn tó wà ministries wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́ mọ́, àwọn tó wà ministries wọn ò ṣe iṣẹ́ wọn bí iṣẹ́ mọ́, àwọn tó ń lọ tán sọ pé àwọn wà ní ministry nǹkan táwọn lọ ṣe bẹ́ẹ̀ wọn ò lọ ṣe àwọn nǹkan tó yẹ kán ṣe ní tààràtà láti lọ ṣe nǹkan tó yẹ kán ṣe. Mo fẹ́ ṣe example kan, ẹ mọ̀ pé máa ń gbóúnjẹ lọ sí Canada tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ mọ̀ Titus sardine nìyẹn, àwa tá a wà ní African stores la máa ń tà ní Canada wa là ń tà, but nísìn tẹ bá lọ sí Costco ẹ máa rà á tó jẹ́ pé iye tẹ máa ra whole carton tẹ́lẹ̀ nísìn tí ó jẹ́ pé àwọn ìlú míì ti ń gbé wọlé because àwọn tó ń ṣe Titus tẹ̀ ń wo sardine yẹn àwọn tó ní franchise ẹ̀ pọ̀ gan. Tẹ bá máa lọ wò ó ti wá ṣìpà, ẹ mọ̀ pé ìta àbára Nàìjíríà la máa gbé wọbẹ̀, bọ̀ ní ìsìn àwọn míì ti ń gbé wọlé, èyí táwa ń gbé wọlé láti Nàìjíríà tó bá máa ṣí Titus wọ́n á bá ẹja méjì bẹ̀, ẹja méjì náà máa bá nu Titus sardine tá à ń ṣí yẹn, bọ̀tí tẹ́ bá rà lọ́hùn yẹn ẹ máa bá márùn-ún ẹ bá mẹ́rin tó máa pọ̀ ńbẹ̀ ó máa fù. Kí ni àwọn tó wà ní consumer protection wá ń ṣe? Consumer protection ní Nàìjíríà tó jẹ́ pé àwọn yẹn tí wọ́n ní pé kó rí pé àwọn nǹkan báyìí ni wọ́n ń gbé wọlé. Kí ni SON wá ń ṣe? Standard Organization Nigeria, kí ni Standard Organization Nigeria ń ṣe? Standard Organization ní Nàìjíríà kí ni iṣẹ́ tí wọ́n ń ṣe? We continue to call on àwọn náà ìjọba náà ni wọ́n, but ibi tí nǹkan tó ti ń bá wa tó ń bà wá tó ń kàn wá bí ara tó ń dùn àwọn èèyàn gan ó lè mi sọ mo fẹ́ mú jáde fún àwọn èèyàn yìí. Kí ni àwọn SON Standard Organization of Nigeria kí ni nǹkan tẹ̀ ń ṣe? Àwọn èèyàn máa gbé nǹkan tí ò quality wọnú Nàìjíríà wọ́n á dẹ̀ ta. Ẹ̀yin tó jẹ́ consumer protection wa wọ́n máa gbé nǹkan tí ò quality wọlé wọ́n á dẹ̀ ta. Lẹ́yìn ìgbà yẹn àwọn kan tún wà tó jẹ́ pé ó yẹ kẹ́ máa control iye price ọjà tá ń tà láàrin ìlú. We continue kò sí nǹkan tó jọ. Àwọn èèyàn wá inflate price every day, nǹkan tó bá wù wọ́n ni wọ́n ń tà. People continue tó jẹ́ pé láti máa kẹ́ máa ọjà tá ń tà sí owó yẹn máa increase price láàrin ara wa. We continue to give ourselves problem. That is why I'm calling on this present government. Gbogbo àwọn tẹ́ fi sínú gbogbo ibi tí wọ́n ti ń ṣe ètò yìí ó yẹ kẹ́ rí nǹkan tẹ́ máa ṣe sí. Ó yẹ kẹ́ rí nǹkan tẹ́ máa ṣe sí àwọn tó jẹ́ consumer tó jẹ́ pé ọ̀nà wà nídìí nǹkan táwọn èèyàn ń tà nǹkan táwọn èèyàn ń rà tá ń tà tó jẹ́ pé à ń jẹ tá à ń lò ohun èlò tá à ń lò àwọn kan wà tó jẹ́ pé àwọn náà ń control ẹ̀. They don't go to, in fact wọn ò lọ sọ́jà mọ́ láti lè control price. They don't go to market to control price.
àwọn kan wà tó jẹ́ pé nílùú òyìnbó price tó bá rà báyìí ló máa rà everybody kàn ń ṣèjọba ẹ̀ ní nàìjíríà sí ni everybody ń ṣèjọba ẹ̀ onímọ́tò ń ṣèjọba ẹ̀ àwọn onímọ́tò akọ̀dédé gbé owó wọ́n á gbé sórí mọ́tò wà àwọn tó ń ṣọ́ ọ̀nà tó máa ń àwọn láyé àtijọ́ agbèrò tí wọ́n bá máa gbèrò agbèrò ló máa ń jẹ́ kí owó wálẹ̀ wọ́n á drop owó torí wọn náà bàbá gbèrò àwọn náà máa ń níye bá irọ́ ẹ máa ń gbé kí ló ṣe yín bọ̀ ní ìsìn àwọn agbèrò ní ìsìn understand to me òun lèmi sọ́ǹtà gbangba èmi ò tí ì understand iṣẹ́ agbèrò ní ìsìn because gbogbo nǹkan sìn everything is coming high owó kan high everyday gbogbo nǹkan high everyday mọ́tò wíwọ̀n high everyday oúnjẹ high everyday ẹ wò ká wò láti bí èmi òun mo fẹ́ sọ fún yín nígbà tí wọ́n sọ pé wọ́n fi magi kí lórúkọ wọ́n fi sí oúnjẹ magi ok nígbà tó máa lo magi èmi làwọn magi náà kankan yẹn láti magi tá à ń rà price magi tó jẹ́ pé èló là ń rà tẹ́lẹ̀tẹ́lẹ̀ torí pé wọ́n sọ pé wọ́n ní wọ́n fi VAT o from 5% to 7% 5% kí ni 7.5 kí ni ìyàtọ̀ ọbẹ̀ kí ló fi yàtọ̀ ṣó wá yẹ ká wá gbé magi yẹn láti price yẹn ká wá rú price yẹn gan náà yẹn láti price yẹn from price tá à ń rà kó wá lọ sókè wì nígbà tẹ́ máa fi owó le gan ìṣẹ̀lẹ̀ fi owó yẹn ó fẹ́ double the price àwọn èèyàn ń gbọ́ pé ìjọba fowó lé nǹkan kan díẹ̀ báyìí a máa ṣe bí ìgbà tó jẹ́ pé ayé ti fẹ́ parẹ́ ni àwọn èèyàn di réètì tí a fi ń ṣe nǹkan fúnra wa nínú ìlú yìí èyí táwa fúnra wa ṣe ń bẹ̀ wọ́n ló ń pọ̀ jù torí ẹ̀ this government in power need to work on this thing torí àwọn tí wọ́n ń jẹun àwọn èèyàn tó wà nígboro tí wọ́n ń jẹun. Let me give an example of rice again. If you can see this government nǹkan tí wọ́n try fún ìjọba fún àwọn èèyàn individual especially àwọn tó ń ṣe àgíríkì tó jẹ́ pé oúnjẹ ni wọ́n ń ṣe àwọn olóúnjẹ àwọn oníráìsì òun ló fi jẹ́ pé ìjọba Buhari bàbá yẹn ní ẹni kan ṣe pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà in general. Kò sí nǹkan tẹ́lẹ̀ máa sọ lórí Buhari kò sí èmi ò ní bá yín bú mi ìdèlè ètè because ó like àwọn èèyàn ẹ̀ anything agriculture òun ló àwọn èèyàn yẹn ó fún wọn lóúnjẹ ó fún wọn lówó ó empower àwọn ọmọ àwọn northerners yẹn dáadáa torí wọ́n mọ̀ pé àwọn yẹn ni wọ́n ń ṣe àgbẹ̀ àwọn èèyàn tiwa náà ti ṣe rí náà but àwọn tiẹ̀ wọ́n feel impact yẹn but èmi kàn fẹ́ sọ eléyìí ni pé tí àwọn èèyàn Buhari bá feel impact yẹn ẹ̀yin tẹ́ jẹ́ northerners you that are northerners you are the one that produce what we eat you don't suppose to be inflating price for us every time when we local rice go up do we import local rice we don't import local rice local rice suppose to come down ẹ̀yin ìjọba tẹ́ wà ń bẹ̀ ìjọba APC lèmi náà ẹ bá wa bá àwọn tí wọ́n wà nídìí rice àwọn tó wà nídìí rẹsì ẹ bá wa sọ̀rọ̀ bá wọn sọ̀rọ̀ rice it is made in Nigeria why ti rice tó yẹ pé made in Nigeria ó wá wọ́n ju rice èyí tó wá jẹ́ imported gangan lọ ẹ jẹ́ fún ilé example ó ti yẹ kí mo fẹ́ ṣe ṣáàtì yẹn láti but torí bí nǹkan bá ṣe délé ọ̀hún ṣe máa sọ nígbà tí ẹ mọ̀ pé mo ṣe wedding ọmọ mi nígbà tá a fẹ́ ṣe wedding olóúnjẹ because I mú different aláṣẹ Olúṣosùn I will block you if you write Yoruba Nation now I will block you. Onídàá fún ẹnbí bá olóṣì bóyá mo pè ẹnbí bóyá máa kọ olórí book nation wá máa kọ òṣì nation sórí kíní mi mo ń sọ̀rọ̀ Nàìjíríà ń ṣe Yorùbá nation orí ẹ̀ yìí ni ta ló pè ẹ́ lórí bíbá. wọ́n ètò jẹ́ pé nígbà yẹn àwọn a ní àwọn caterers mo ọ̀tọ̀ ni àwọn tí mo fún ẹ̀ ṣàmàlà ìwọ ló máa ṣe rice ìwọ ló máa ṣe Chinese nǹkan
So what I now did, ẹni tó fẹ́ ṣe rice yẹn, she gave me quotation of 54,000 naira for rice of 1.5 bags. Rice of 1.5 bag, 54,000 naira, local rice, Nigerian rice, which it was true. Iye tó bọ́ sí nìyẹn. Nígbà tí rice, local rice, tan made in Nigeria, tó wọ́n tó bẹ́ẹ̀ yẹn. Nígbà tí mo wá lọ sí ìlú ọkọ mi, ní ìlú ọkọ mi yẹn, rice tí mo rà ní ìlú ọkọ mi, ẹ mọ̀ pé àwa súnmọ́ náà bọ́dà. Rice mo rà ń bẹ̀, I think 80,000 naira fún àpò rice mẹ́rin. 80,000 naira fún àpò rice mẹ́rin. Ẹ wo yàtọ̀, rice mẹ́rin to 1.5 bag rice. Ṣé rí pé yàtọ̀ wà ń bẹ̀? And rice tí mò ń sọ ìdá imported rice náà ni, imported rice kò ń ṣe local rice, torí ẹ lè rí local rice, imported lè máa rí. So why is it that the one that we are buying here tó jẹ́ ẹ̀yin èèyàn wa Nigerian farmers, why did you like to kill us? Why do you want to kill us? Why you don't want to give us good price? You know that we consume rice here and your price is the highest. Why? Ara nǹkan tá fẹ́ kí ìjọba Èkó bá wa dá sí nìyẹn. Ara nǹkan tá fẹ́ kí ìjọba Èkó bá wa dá sí gangan nìyẹn. Ẹ bá wa rí sí àwọn tó wà nídìí oúnjẹ, tó oúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́ àbùṣebùṣe. Ẹ bá wa wá kí ráìsì wálẹ̀ dáadáa. Tí ráìsì bá ti wálẹ̀ dáadáa ó máa wà okay. Ẹ bá wa control àwọn tó ń gbé ẹran wá láti ilẹ̀ Haúsá. Bó bá jẹ́ bíbá náà lọ́dẹ̀ ń gbé ẹran wá, ẹ control wọn. Tata yẹn sìn àti dúpẹ́ fọ́lọ́run. À ń dúpẹ́ fọ́lọ́run torí mi ò gbọ́dọ̀ parọ́. Bọ̀ ẹ bá wa jẹ́ kí àwọn ọjà tó kù yẹn jẹ́ kí àwọn ọjà yẹn kó wálẹ̀. Nígbà tèmi ń dàgbà, nígbà yẹn a máa ń ṣe program kan lẹ́ntìẹ̀. Wọ́n máa fi ṣe Nàìjíríà, wọ́n máa fi ṣe price ọjà. Wọ́n ní ọjà my 12 flower yìí o, wọ́n ta tin tomato ní iye báyìí o, wọ́n ta kíní kan ní ọjà Ojúwòye iye báyìí lẹ máa rí, ní ọjà kíní kan mi rò pé nǹkan bẹ́ẹ̀ wà mọ́ torí mi rò pé wà. Online ta ti ń ṣe ń sìn ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù. Now tẹ́ bá máa sọ̀rọ̀ cement Nàìjíríà sìn, price táwọn ará cement Nàìjíríà ó high ju iye tí àwọn ẹlòmíín ra, àwọn tó wà ní African countries tí wọ́n ra cement lọ. Ara nǹkan tí mo fẹ́ kí ìjọba APC, ìjọba tẹ́ ẹ wà ń bẹ̀, ọmọ APC lèmi náà o, nǹkan tí mo fẹ́ kẹ́ bá wa rí sí nìyẹn. Nǹkan tèmi fẹ́ kí ìjọba kẹ́ bá wa rí sí gangan nìyẹn. Another one tí mo tún rò ní pé bí àwọn èèyàn bó ṣe ní killing here and there. You don't allow all this ṣe rí àwọn tí wọ́n ti ṣe ìjọba tẹ́lẹ̀, àwọn tó ti ṣe ìjọba tẹ́lẹ̀, àwọn tí ò sí nínú ìjọba wọn ò lè gbàdúrà pé kẹ́ ẹ ṣe àṣeyọrí, gbogbo ọ̀nà náà máa gbà láti lè fi bà nǹkan jẹ́ fún yín. Tí ẹ bá ti rí èèyàn tó bá ti ṣe nǹkan tí ò dáa, ẹ má jẹ́ ká máa fi wọ́n sílẹ̀. Ẹ jẹ́ kó máa pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ jẹ́ kó fi pípa lẹ́sẹ̀kẹsẹ̀ wà. Ẹ jẹ́ kí òfin pípa lẹ́sẹ̀kẹsẹ̀ wà. Ẹni tí wọ́n bá ti mú tó ti ṣe nǹkan tí ò dáa, ẹ jẹ́ kó máa pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀. Tá a bá kọ̀ntínú láti máa sọ kinní kan ìlú bá a ṣe wà yìí náà. Bí tó bá ní kó nílé gbélú ẹ̀ kí onílù gbélú ẹ̀. Tó bá bọ́ sí ọ̀nà tí ò rọ̀yàn lọ́rùn, tí ò rọ̀ àwọn kan lọ́rùn, àwọn ìlú míì wọnú ìlú bòmíì wá jagun, wọ́n wá máa dà wọ́n láàmú bẹ̀. Ṣùgbọ́n tí àwa tó fúnra wa tá bá ti dìde pé kíní yìí o, mọye ìgbà tí àwọn nǹkan tó fi wá da Amẹ́ríkà tó tẹ̀ lẹ́nu tó fi ń dà wọ́n láàmú. Ẹ gbàgbé náà, kò pẹ́ ní náà tí wọ́n fi ń dà wọ́n láàmú, tí wọ́n bá wọn fà, tí wọ́n dà wọ́n láàmú, tí wọ́n bá wọn fà. Mọye ìgbà yẹn ni. But here bá ṣe wà yìí, tí ẹ̀yin tẹ́ wà nínú ìjọba tá wà yìí, ìjọba APC, ìjọba President Muhammadu Buhari,
ẹ̀yin tẹ́ wà nídìí security ẹ wo àwọn tó wà ní presidency yẹn àwọn kan náà jẹ́ special adviser to the president on security matters. Baba Buhari, look at those people, watch them, what is happening? What is happening? Ṣé kò ń ṣe pé nǹkan tó bá gbé fún bàbá tó bá ní kí bàbá sign ni bàbá ń sign? Ṣé bàbá ń wo television gan? Ṣé bàbá ń wo nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣé àwọn ọmọ ẹ̀yìn gan ṣé ń wo television? Ṣé kò kàn ṣe pé akàntí ẹ̀kan jókòó yìí pé kí ẹ wo wọ́n ní pápá òfura pápá já o. Tá a bá ti ń rí àwọn èèyàn tí wọ́n ti ń bọ́sà tí wọ́n ti ń sọ oríṣiríṣi ọmọ Nàìjíríà á dẹ̀ bọ́sà ẹlòmíì á dẹ̀ sọ information mi pé kìnnìkan á gbọ́ because a gbọ́dọ̀ máa gbọ́ kí ọmọ Nàìjíríà bọ́ síta kó máa ní wọ́n máa wá bọ́ǹbù Aso Rock. Àbẹ́ẹ̀rí bàbá pásítọ̀ tó bọ́ta tó lò pé ní primate tó lòun rí pọ́ńbọ̀ wá bọ́ǹbù Aso Rock. Bàbá àwọn tẹ́ ń ṣèjọba yìí ẹ fura o because àwọn tí wọ́n ti ṣe ìjọba tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn tí wọ́n ò rówó jẹun tẹ́bi ń pa wọ́n máa da nǹkan rú ni wọ́n máa da nǹkan rú fún yín ni wọ́n ò ní fẹ́ kẹ́ ẹ ṣàṣeyọrí téèyàn bá kọjá lágége wa èèyàn lè mọ̀ pa égele èèyàn tún kọjá ń bẹ̀ mọ́ téèyàn bá rí reluwé gbogbo nǹkan tí wọ́n ṣe ní ọ̀nà yẹn tẹ́ ẹ bá rí gbogbo nǹkan tí ìjọba lọ́wọ́lọ́wọ́ yìí ṣe afọ́jú ló máa ní ìjọba Buhari ò ṣiṣẹ́ ìka èèyàn ló máa ní òun ò rí ibi tí Buhari ṣiṣẹ́ sí ṣùgbọ́n bàbá Buhari bí Buhari ṣe ṣiṣẹ́ tó báyìí a lè dákẹ́ àwọn kan wà tó jẹ́ pé kọ́ máa kí ọkàn àwọn èèyàn má balẹ̀ nínú ìlú. There are some people that are paying láti lè fi da ìlú rú láti lè jẹ́ kí everything kó turn upside down láti lè jẹ́ kí Nigeria turn upside down. We are talking of election yes irú èmi sì èmi talk of election èmi talk of okay o mo tẹ̀ sí ní candidate fún president next 2023 Tinubu ni candidate mi táwa kan ti àwa kan náà wọn ò ní candidate àwọn kan náà wọn ò ní dìbò ṣùgbọ́n ẹ jẹ́ ká máa fura ẹ jẹ́ kí gbogbo wa náà ká lajú sílẹ̀ ẹ jẹ́ ká lajú sílẹ̀ a gbọ́dọ̀ wá dákẹ́ ká máa wá wò kí gbogbo nǹkan máa rí báyìí kó máa ra undergroundly ká máa dákẹ́ kí gbogbo wa máa sọ̀rọ̀ ká máa wò kí gbogbo èèyàn ká máa sọ̀rọ̀ nísìnyí àwọn tó jẹ́ pé campaign àwọn ọ̀bàyéjẹ́ yẹn àwọn tó ń dàdúrú yẹn campaign wọn òun ló ti ń rìn campaign wọn ti ń rìn àwọn tó ń da ìdúró báyìí campaign wọn ti ń rìn iṣẹ́ rere tí Buhari ṣe ò jáde iṣẹ́ rere tíjọba yìí ṣe kò jáde campaign iṣẹ́ bí òun ló ń jáde jù òun ló ṣe ń jẹ́ pé ẹ bá wa pé Mr. Shehu Garba presidency ni man yìí wà what are in fact I have see what Mr. Shehu Garba can I say you are working for the opposition ṣé ká ló ń ṣiṣẹ́ fún opposition ni ọ̀gá Shehu Garba we don't see what this present regime we don't see what they are doing we don't see their work iṣẹ́ wọn ò jáde but àwọn iṣẹ́ ẹbí táwọn oníṣẹ́ ẹbí nísìn ẹ̀kan máa gbọ́ mo rí fídíò kan lánàá somebody posted this I now told that person ẹnìkan ní níbo ilé tí ṣẹlẹ̀ ẹ mọ̀ gba Benghazi wàhálà tó ṣẹlẹ̀ ní Libya ẹ mọ̀ pé àwọn mọ́tò wọn tó máa ń gbé tó máa ń ṣe àwọn sójà àbí tó ti ń léra wọn kiri tó ń ṣe pé wọn tó ṣẹlẹ̀ Ọlọ́run ló ní kí n máa because wàhálà Syria àti ti Libya mo wo live máa ń wo everyday ní mi ní any other channel sí mo wò orí àjàsíra máa ń wà kí n wà anywhere orí àjàsíra máa wà máa wo news so wọ́n sọ mo ní eléyìí nǹkan tó ṣẹlẹ̀ Benghazi ló ti ṣẹlẹ̀ náà this nǹkan fídíò tá ìṣó ó ṣẹlẹ̀ Benghazi mo wá ń kọ́ sábẹ́ kí nìyẹn pé nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn
tẹ́bátí when you see something that people are talking about come out to denounce it. Ẹ jẹ́ káwọn èèyàn máa mọ̀ pé irọ́ ni kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Kíní yìí o tán bá ti sọ ẹ̀yin gan allow ẹ̀ ń jẹ́ kí fake news ẹ ti jẹ́ kó gba ìjọba this present regime ẹ ti jẹ́ kó gbà. Ẹ jẹ́ ká gbogbo àwọn iṣẹ́ gidi ẹ jẹ́ kó jáde mọ́. But now àwọn èèyàn àwọn tó wá jẹ́ wọ́n ti wá gba kíní yẹn lọ́wọ́ yín débi tó jẹ́ pé àwọn èèyàn ní nǹkan kan tó fẹ́ ṣe nǹkan tó ń high owó oúnjẹ ń high gbogbo nǹkan ń high ó dàbí gbogbo àwọn tó wà ní government parastatals bóyá gbogbo wọn bóyá wọ́n ètì ìjọba Buhari débi tó jẹ́ pé everybody already àti ṣiṣẹ́ ẹ̀ mọ́ they are just continue to increase tó bá ti lọ sọ́fíìsì wọn ti fún wọn lówó kò sẹ́ni tó checkmate nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ọjà mọ́. In abroad you don't hide tó láti hide kó kàn lọ kọ pé iye kan ló fẹ́ máa tajà. Lè sọ pé iye kan ló fẹ́ máa tajà iye tí wọ́n ń tajà ló ń tajà. Go to the market now everybody ló ń ṣèjọba ara ẹ̀. Go anywhere everybody ló ń ṣèjọba ara ẹ̀. Are we going to continue like this? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn wọléwọlé wọn káàkiri wọléwọlé á lọ káàkiri wọléwọlé ò jáde mọ́ àwọn tó ń lọ sínú ọjà kán lọ sínú ọjà ká control price nothing of such is not happening again. Kíní yìí kò dẹ̀ affect anybody than masses. It's affecting the masses only the masses because everybody ló ń ṣèjọba rẹ̀. We cannot continue to start looking kákọ̀máwò. Please, I'm begging you, if you want to contribute, come to this platform, contribute your own, just contribute. I don't want a situation whereby you say, Kiniko is falling, Nigeria is falling. If you know Nigeria is falling, go there, call fall, sorry, platform tell long. Me, if you know, you can see anything. If you know you can go to your platform. Ta ló ń jẹ́ kí ló ń pè rẹ̀ embassy àbí kí ló pè rẹ̀ orí èyí ni ta ló bá pè màmá ta ló sọ pé ta ló bá pè sọ trash wọ́n ṣépè fún ẹni ta ló ń bá ta ni wọ́n ṣépè fún Ọ̀ṣọ́dẹ̀kẹ́ àbí kí ló porúkọ rẹ̀ èmi ló bá pè mò ń sọ trash ìyá ẹ̀ sọ trash ẹ̀gbọ́n ẹ̀ sọ trash àwọn ẹbí ẹ̀ sọ trash èmi ló bá pè mò ń sọ trash did I call you here kó ṣì dànù lórí platform mi èmi ló bá pè mò ń sọ trash o ti you are block rí ẹ̀ bàjẹ́ ta ló ń bá ó sọ trash. Yeah, Tiwa Layo, they don't Tiwa Tayo, they don't check price again in the market. They don't check price in the market. Ẹ wò ń sìn, Sherry. Yes, every country they have price control. They have price control. Lọ́ba mi tán jẹ́yìn. Bó ṣe wà yẹn nísìn wọ́n wá fún wa lọ́sàn-án látàárọ̀ tó bá fi lè di 6 o'clock báyìí wọ́n máa paná ẹ̀ ní bí tó 6 bí 5 something wọ́n máa mú lọ ní o káàdẹ̀ tó tún wá rí iná yẹn lò 12 o'clock máa kọjá 12 náà máa mú dé èmi ò understand nǹkan tó fi ṣe bẹ́ẹ̀ àdúgbò wa bíbà wọ́n ṣe gbé transformer tuntun wá ní o. Wọ́n ṣe gbé transformer tuntun wá ní o. Wọ́n ṣe gbé káàkiri nìyẹn o. Àwọn tó wá fún wa níná wọ́n á máa ṣe èyí tó bá wù wọ́n bala. I watch this thing. I watch US ambassador when he was telling us what we are going to do. What Nigerians, what we should do, what we're supposed to do. He was telling us this is when you will know that in Nigeria you must get that in Nigeria you must you must get a country whereby
in Nigeria you must get a country whereby you will be paying for electricity. That when you get electricity, when you have your card, maybe they don't just bring in bill for you. Like now, there are some areas that they don't have light. At the end of the month, they bring in bill for them. Bill iná tí wọ́n lò. Tó bá yẹ pé gbogbo èèyàn ló ní prepaid meter, iná tó bá lò ló máa lò. Irú sí iná tí bá lò ní èèyàn kan lè máa lọ kó lórí ẹyí kó níwọ̀ tó kò kàn wá gbé òpó kó gbégi sórí ẹ̀pọ̀ kó ló fẹ́ yọ náà mi. Because ìmọ̀ àti màá sọ pé ilé yẹn prepaid náà lò. Kọ́ wá fún wa ní prepaid náà nígbà tí wọ́n ti announce pé prepaid meters ní kẹ́ máa mú wá o, prepaid meters o, even presidency announce pé prepaid meters ní kẹ́ gbé fáwọn èèyàn o, ẹ gbọ́dọ̀ gbé prepaid meters wọn. But because there are some set of people tọ́mọ̀ ìpè táwọn bá ti gbé prepaid meters wá, owó táwọn kàn ń gbà yẹn lásán, owó yẹn because àkáǹtì ẹnìkan ló ń lọ. Ìlú mi mo ti rí pé kí àwọn èèyàn kí wọ́n máa lọ sí kí wọ́n kó máa wà ministry alákàntì tiẹ̀ lọ́tọ̀. Yes, there was price control before, yes, but now kò sí price control mọ́. Olúfúnkẹ́ Olútáyọ̀ and everybody no everybody ń ṣèjọba tiẹ̀ ní o. Torí tí wọ́n bá ṣèjọba tiwọn, ìjọba fún àwọn tó ń jẹ́ agric àwọn olóúnjẹ, wọ́n fún wọn lówó gidi. In fact, every time ni Buhari ń pump owó fún wọn. Every time níjọba ń pump owó fún wọn. Okay, wọ́n pump owó fún wọn. Why tó fi jẹ́ pé ráìsì made in Nigeria tún wá wọ́n? Ó tún wá wọ́n ju ìgbà tá à ń ta ráìsì tá à ń jẹ imported lọ. Why tó fi jẹ́ pé nísìnyí gan ni ráìsì yẹn tún wá wọ́n? Ṣó yẹ kí ráìsì wọn bẹ? Ẹ jẹ́ kí gbogbo àjòkò ká tẹ̀, ẹ jẹ́ ká rò náà. Ṣó yẹ kí ráìsì wọn? Ṣebí ráìsì tó ń sọ yẹn, ṣebí wọ́n close border kí ráìsì Nàìjíríà kó lè lọ déédéé ni. Why tó wá jẹ́ local rice yẹn ló tún wá ráìsì local rice wa ló tún wá wọ́n? Why? Torí ẹ̀ sọ fún mi pé nǹkan tó rà ni wọ́n ń tà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Oúnjẹ tá à ń produce bí ìgbà yẹn everything wá wọ́n. Àwọn àgbẹ̀ yẹn gan, àgbẹ̀ olóúnjẹ gan tún àwọn náà tún fayé ni wá lára. Àwọn náà fayé ni wá lára. Tọ́ba máa sọ́ọ̀sì wọ́n ní kinní kan kì í gbà tán lọ jẹ́ èrò epo ẹ fèrè epo sílẹ̀. Ọ̀rọ̀ pé níbí báyìí látàyè lọ báyé tipẹ́tipẹ́ ló fi jẹ́ pé northerners ni wọ́n ń gbóúnjẹ wá fún wa. Ó tipẹ́tipẹ́. Àwérí àkọ́tẹ̀ wà tó yẹ pé ta bá rí àwọn kan wà tẹ́ pé ta bá rí àwọn àgbà tomato kíní kan lélẹ́yìí o, tomato kíní kan rẹ̀ àwọn kan prefer pé no mi fẹ́ tomato yẹn mi fẹ́ tomato ko. Àwọn tomato local tomatoes wà táwọn èèyàn wá wọ́n máa ní mi ò fẹ́ tomato oko because bó ṣe wà yẹn ó máa ń sun mi jù kò sí nutrient púpọ̀ ńbẹ̀. Àwọn kan máa ní òkè àwọn fẹ́ ti ilẹ̀ Haúsá yẹn láti ilẹ̀ láti mọ̀ pé ó wọ́n jura wọn lọ. So káwá ní ìyẹn sì ẹ̀yin mọ́là tẹ̀tọ̀ ẹ̀ wá ní chance láti máa gbóúnjẹ tẹ́ ń gbé gbogbo ẹ̀ wá fún wa. Wáyé tó fi wá jẹ́ pé tiwọn ẹ̀ ló wá wọ́n fún wa sìn. So mo sọ pé àwọn tó jẹ́ pé àwọn tó wà ní the price control Nàìjíríà pẹ̀lú àwọn consumer protection ní Nàìjíríà àti SON Standard Organization in Nigeria, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ wọ́n ní iṣẹ́ ṣe. Nigeria protection àwọn tó tún jẹ́ pé àwọn tó wà tó yẹ kó ṣe price control yẹn tí wọ́n jẹ́ pé price control tó bá wọ ọjà pẹ̀lú àwọn ìyálọ́jà àti bàbá lọ́jà yẹn, àwọn ìyálọ́jà àti bàbá lọ́jà wọ́n ní nǹkan láti ṣe fún wa nínú ọjà. They should control all these things for us. Ọlọ́jà tẹ́ bá ti rí tó yẹ pé ó ti ń ta nǹkan ju nǹkan tó yẹ kó tà lọ
ó yẹ kẹ́yìn tẹ́ ẹ jẹ́ ìyálọ́jà àbálọ́jà ó yẹ kẹ́ wà nínú ọjà yẹn gan kẹ́ ní àwọn tọ́tún náà máa regulate ọjà táwọn èèyàn ń tà nú ọjà. báwo lè ọkọ̀ kan ṣe máa dé tó kàn máa dé tó máa ní nǹkan kan lòún fẹ́ gbé wá rè tó dẹ̀ máa gbé tó dẹ̀ máa tà fún wa. ìlú òyìnbó wọn kì í ṣe bẹ́ẹ̀ a lè continue ká dákẹ́ ká máa wò báyìí lọ. this present regime ó yẹ kán wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tó wà ń bẹ̀ níbi nǹkan tí àwọn èèyàn ń jẹ. ẹlòmíì tó bá ti ẹgbẹ́ ṣe ń mú àwọn tó ń ta epo ẹ wo petrol ẹ máa ná ẹ má àwọn tó ń ta epo pé tó bá ti ta price kan ẹ máa mú wọn so bó ṣe yẹ kó máa rí fáwọn ọlọ́jà nìyẹn. ẹni tó bá ti ṣí cold room tó ṣí kíní ilé oúnjẹ ẹja tó bá yẹ kó ta price ní 3,000 tó wá bẹ mú price yẹn tó wá ta fún wa ní 4,000 irú ilé ẹja yẹn ó yẹ kẹ́ ti bẹ̀ pa. tó bá yẹ pé tí ń bá wa tilé ẹja pa ní gbogbo rádàdà yóò ní máa rẹ́ wa lára. They don't have uniform price. Everybody are just selling. Even àwọn tó ń kiri ọjà káàkiri ẹ náà they are just doing their own. wọ́n á pe owó fáwọn èèyàn wọ́n máa pe owó fáwọn èèyàn. kò ń ṣe gbọ́n lólówó àti ra ẹja àbí ra oúnjẹ sínú ilé. bọ̀ tí ìjọba bá ṣe nǹkan tó yẹ kó ṣe àwọn tí wọ́n gbà sínú láti ṣe iṣẹ́ yẹn tí wọ́n bá ṣe ìgbà yẹn la máa mọ̀ pé yes àwọn èèyàn wá ti mọ̀ pé àwọn ìjọba ti ń wọlé lọ bá wọn àwọn ìjọba ti wà nú ọjà àwọn ìjọba ti ó yẹ kí àwọn tó wà nú ọjà àwọn èèyàn ó yẹ kí bá mójútó gbogbo kínní. ìjọba APC ìjọba Muhammadu Buhari tó wà ń bẹ̀ yìí ẹ help wa lórí gbogbo àwọn price yìí àwọn èèyàn ń pariwo price yẹn gbogbo nǹkan táwọn èèyàn ń rà tí wọ́n jù. ẹ bá wa báwọn Bureau de Change yín sọ̀rọ̀ ẹ bá Bureau de Change sọ̀rọ̀ they are just doing what they want irú àwọn tó ń ta dọ́là yẹn ẹ bá wa sọ̀rọ̀ ẹ bá wọn sọ̀rọ̀ kò yẹ kó le tó báyìí àwọn kan wà nídìí iṣẹ́ yẹn tó jẹ́ pé they are just doing their own ẹ wo sìmẹ́ǹtì mo sọ yẹn ẹ mọ̀ pé bì kan ọ̀rọ̀ kan mo sọ nípa sìmẹ́ǹtì sìn why tó jẹ́ pé àwa máa ra sìmẹ́ǹtì ẹni tó ń ta sìmẹ́ǹtì ọmọ Nàìjíríà ni Dangote ni why tó wá jẹ́ pé Nàìjíríà ni sìmẹ́ǹtì wọn jù ó máa lọ sáwọn other neighboring countries sìmẹ́ǹtì máa wá sílẹ̀ bẹ̀ kí ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ń bí gbogbo nǹkan a máa gbé ó máa nira fún wa kí gọ́ọ̀mẹ̀ntì jọ nítorí Ọlọ́run ẹ bá wa rí sí please ẹ bá wa rí sí àwọn foreigners tí wọ́n come into the country like all these Chinese, Indians and all the rest of them that are coming into our country. Government should see to them. Wọ́n ti dominate the country wa already. They have dominated the country already. Àwọn kan wà tó jẹ́ pé wọn ò níṣẹ́ méjì tí wọ́n ṣe Nàìjíríà yìí wọ́n mú foreigner wọlé ni. Tí foreigner bá dẹ̀ ti wọlé àwọn náà dictate. Go to the market, go to Nigerian market. Ẹ lọ sí Oṣòdì, ẹ lọ sí Lagos Island, ẹ lọ sí àwọn market káàkiri, ẹ lọ sí àwọn ọjà ńláńláńláńlá káàkiri. You will see all these Chinese wọ́n ti gba gbogbo ẹ̀ mọ́ àwọn Nigerians lọ́wọ́. Báwo la ṣe fẹ́ ṣe? And they come to our country to dictate for us. Nigerian government, please, they come to our country to dictate for us. Àwọn náà determine price fún wa. Àwọn náà sọ nǹkan tó wọ́n fẹ́ ṣe fún wa. Àwọn náà in fact Chinese ẹ̀ tí wá ṣe débi tó jẹ́ pé mi ò understand ibi tó ń lọ mọ́. Like in my local area now lágége bíbá tẹ bá ti ń wò wọ́n ṣe ń ra ilé bọ̀ àwọn Chinese ni wọ́n ti ń ra ilé bọ̀ tó bá wá ra ilé yẹn wọ́n wá máa ṣe bóyá wọ́n máa fi kó ọ̀kadà márúwá sí wọ́n ti mọ̀ pé kí ní biker èyí tó máa fi ń ṣe rider dispatch rider wọ́n ti mọ̀ pé òun ló rè sí so nǹkan tó ń ṣe sí ni pé wọ́n á kó òun náà kójọ àti márúwá òun náà kó wọ́n á rà wọ́n á dẹ̀ ra òdìdí lé àwọn ọmọ Chinese bó ṣe ń ṣe ní àárín yẹn kò tí ì yé wa ìjọba ẹ bá wa dìde sí from local government to state to the federal level ẹ bá wa máa ṣọ́ wọn
dc a lè continue ká máa ṣe báyìí ní àwọn ìlú especially in bí Dubai o lè lọ fẹ́ ṣe business ibẹ̀ kó ní ìwọ foreigner ó máa ọmọ Dubai ló máa jẹ́ ọ̀gá foreigner ló máa ṣe ọmọ ọ̀dọ̀ lábẹ́ wọn. But here in our country, because I know much about this thing, in Nigeria tó bá jẹ́ pé àwọn nǹkan kan wà sẹ́ pé ẹ lè sọ lórí social media, àwọn ibì kan wà tó jẹ́ pé tẹ́ bá rí àwọn Chinese yẹn bẹ̀ ọba ìlú kan ni wọ́n ìlú níbẹ̀ yẹn tẹ́ máa ti rí oríṣiríṣi factory rí gbogbo ẹ̀ ń bẹ̀ ìlú kan níbẹ̀ yẹn. Chinese ń sìn wọ́n tí ẹ̀ wá gba àwọn èèyàn wa bí accountants. Ẹni tí ọ̀rọ̀ yìí kàn chairman tó jẹ́ pé ẹ̀yin ni ọmọ Yorùbá wa tó kàn ó kàn yín dáadáa mi ìfẹ́ dárúkọ yín lórí social media ọmọ Yewa ni yín wọ́n ti fi ń ṣe chairman ibẹ̀ yẹn sìn ìkan nínú àwọn ibẹ̀ yẹn pé ibẹ̀ yẹn ni àwọn Chinese dẹ̀ pọ̀ ń bẹ̀ ẹ bá wa rí sí ibẹ̀ yẹn kó tó di pé máa gbé ọ̀rọ̀ yẹn orúkọ yín máa gbé gbogbo yín síta. Chinese oríṣiríṣi nǹkan ni wọ́n produce ń bẹ̀ àti gbọ́ wọ́n ṣe wọ́n parọ́ fún wa pé àwọn fẹ́ gba ọmọ Nàìjíríà wa láti lè fún wa ní iṣẹ́ ń bẹ̀ ni láti lè create employment. Chinese nínú ìlú bẹ́ẹ̀ nínú ibi tí mo sọ fún yín wọ́n create employment tó create fún àwọn ọmọ wa lẹ́yìn pé kí wọ́n fún àwọn ọmọ wa ní casual kínní wọ́n gbà wọ́n as factory workers. accountant wọn gbogbo àwọn important kínní tó jẹ́ àwọn management team wọn China náà ti ń kó wọn wá management team wọn China náà ti ń kó wọn wá wọn ò gba professional wa kankan wọn ò gba èèyàn kan tó jẹ́ pé ó kàwé gidi in fact wọn ò gba substart gẹ́gẹ́ bí staff wọn bẹ̀ àwọn tí ò bí ẹni tó máa bá wọn package nǹkan náà máa ń gbà wọ́n wá lọ kó ara wọn wá wọ́n sọ ibẹ̀ yẹn wọ́n tiẹ̀ sọ di nǹkan tó jẹ́ pé even tí mọ́tò bá ṣe mistake kọlù nǹkan kan báyìí ẹni yẹn dáràn ẹ mọ̀ pé wọ́n tún àwọn èèyàn tún ṣẹ̀wọ̀n ẹ mọ̀ pé wọ́n fi àwọn èèyàn ọmọ Nàìjíríà wa wọ́n fi àwọn èèyàn sí ní ẹ̀wọ̀n bẹ́ẹ̀ ṣùgbọ́n ọjọ́ tó bá mọ̀ pé máa wá sára mo wà round gbogbo wèrè orí wọn máa ń change torí wọ́n mọ̀ they know ọ̀tọ̀ náà máa ń gúnyàn ìsára kan sọ pé Alizzy husband and wife any one of them around problem yes problem ni torí èmi gẹ́gẹ́ bí ẹnìkan mi ní kọjá ò bí ní ṣe nǹkan tó ìjọba ní kí n má ṣe ọkọ mi ò dẹ̀ ní ṣe ṣùgbọ́n tó bá ti di pọ́n fẹ́ ṣe wèrè pẹ̀lú ọmọ Nàìjíríà ó ti mọ̀ pé àwa ò ní gbà ṣùgbọ́n àwọn èèyàn wa ẹ wo many things ó ń ṣẹlẹ̀ nílùú Nàìjíríà ìjọba ẹ bá wa rí sí àwọn èèyàn tó ń wọnú ìlú wa àwọn Chinese Indian àwọn ọmọ ìlú bomi tí wọ́n wá sọ pé àwọn wọnú ìlú wa láti lè wá invest most of them wọ́n wọlé ni o mú wọn lẹ́rù most of them ń ṣe wọn ò ṣe nǹkan tó yẹ kán ṣe fún wa nùlù. tẹ bá wá wo ní tábà wá fi area yẹn náà sílẹ̀ ẹ wo insecurity here and there àwọn kan wà tó jẹ́ pé nígbà tí wọ́n bá fún wọn lówó pé ẹ lọ ṣe nǹkan báyìí mò ń sọ̀rọ̀ ọjọ́ kan ọlọ́pàá kan ń bá mi sọ̀rọ̀ ọlọ́pàá yẹn sọ fún mi pé madam ẹ mọ̀ pé kò ń ṣe wàyí iṣẹ́ nǹkan táwọn ń lò jù tear gas ní stations ó ní òun máa fi owó ara wọn ra tear gas ni kò dẹ́ ṣe pé bóyá wọn allocate owó tear gas tó máa fi dé gbogbo yẹn àwọn kan wà tó jẹ́ pé gbàtàn bá allocate owó wọ́n ti cross owó yẹn lẹ̀ owó yẹn ò ní débi tó yẹ kó dé ní everywhere tó bá ní kán fún ẹni ní nǹkankan owó yẹn ò ní débi tó yẹ kán dé tó bá ṣe báyìí owó yẹn ò ní débi tó yẹ kán dé Baba Usman don't say that here don't bring that one here what is they will not of course they have to experience people they trust
and be placed in a position of trust. Lie, don't bring that one here. It doesn't work in that way. It doesn't work in that way. Let me tell you something. Tẹ́ bá fẹ́ mo fẹ́ fún yín ní example kan. Ní China, o lè gbé China. Wọn ò gbà. Ohun tó bá wọn ẹ̀ kó gbé China, bóyá o fẹ́ wọn bẹ̀ ni o. Tó bá fi wá fẹ́ ọmọ ìlú wọn, mi ì tí rí yóò bá obìnrin tó fẹ́ Chinese o. Bóyá 2%, mi ì tí rí ṣá. But àwọn obìnrin wa ń fẹ́ ọkùnrin. Àwọn obìnrin wa àwọn obìnrin wọn wọ́n fẹ́ àwọn Yorùbá wa, àwọn Nigerians wa, especially àwọn ọmọ Igbo. Àwọn obìnrin Chinese ń fẹ́ wọn dáadáa. But tán bá fẹ́ wọn, most of them wọ́n ní ìwé tán rí ní ìwò. Tán bá bímọ ó ní owó tán sọ fún ìjọba o. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Chinese ò jẹ́ ever gba foreigner. Wọ́n ń gbà nílùú wọn. Ara wọn ni wọ́n ń gbà. You understand? So tán bá wá dé ìlú tiwa. Tán bá dé ìlú wa. Tí ìwọ tó bá ní company bí example irú èmi ń sìn. Ní company mi èmi ní company in China. But me need total control. My husband doesn't have total control of that job, of that country, company. Ìjọba wọn ò gbà. Then ẹ tún wá ṣe ìsápù kan fún yín. Tó bá ní company ní Canada. Wà á ti sọ fún ìjọba ní company mi tí mo fẹ́ níyì o. Mo máa gba àwọn ọmọ ìjọba, máa gba àwọn ọmọ Canada, máa gbà wọ́n. Mo fẹ́ gba director báyìí, mo fẹ́ gba nǹkan báyìí. Ó máa sọ pé ọmọ Canada ló fẹ́ gbà. Kò ṣe pé ò ní mú foreign kìíní ẹ̀ wá, but wá ti sọ fún ìjọba pé ó máa gba iye àwọn èèyàn báyìí nígbà báyìí. Ó dẹ̀ tún ti máa place salary wọn wá kọ́ síbẹ̀ pé iye báyìí ni salary tí máa ti sọ fún wọn o. Understand ni. See, let me tell you, if you want to tell me something about what is going in foreign country, ẹ lè parọ́ mi lórí platform bòmí. You can not like me. I have business. Mo ní business ní abroad. So you can't just come here and tell me, madam, even kò tiẹ̀ tó ṣe wo kò tó nǹkan báyìí wàá ṣe. And you cannot just be pé o kàn lọ dá company ilẹ̀. O sọ pé o ní company o ń ṣọmọ ìlú wọn. O wá sọ pé you can't have total control. Ọmọ ìlú wọn ló máa jẹ́ executive kìíní ló ṣẹ̀ máa wá join. You don't know what you don't know, you don't comment. Don't just ẹ má máa fi ọ̀rọ̀ nǹkan tẹ́ ibà ṣe ń ronú bíbà ẹ má máa wá bring ẹ̀ sórí platform mi. Nǹkan tí mi tẹ́mi bá mọ̀ ni máa ń sọ mi kì í parọ́ fún yàn. So if all these things tí o work in foreign country, mi ò expect kó work in B. Mi ò expect kí irú nǹkan bẹ́ẹ̀ kó work in B. We supposed to have a total control of our country. No foreigner will be dictating to us. Ó yẹ káwọn tó wà ní tẹ̀wá presidency ẹ̀yin kan wà tó jẹ́ pé ẹ wà under nǹkan tí mò ń sọ yìí. Ó yẹ kẹ́ take total control of that side. Nígbà tẹ́yìn tẹ́ wà ní security kẹ́ bá ti take total control. A kàn ń sọ̀rọ̀ àwọn chief àwọn ọ̀gágun a kàn ń sọ̀rọ̀ pa àwọn ọ̀gágun ni. What about the special advisers? Special advisers to security on for presidency. Kí ni special advisers yẹn kí ni àwọn yẹn ń ṣe? What has been their contribution? We continue to say Boko Haram here, continue to say this here, so continue to say that here. Ẹ jẹ́ kí presidency náà kàn wo nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn gangan. Àwọn kan wà tó jẹ́ pé if there is something, àwọn kan náà máa kọ́kọ́ lọ gbé fóònù. Wọ́n lọ sọ, excuse me, please, they want to talk to you. This person want to talk to you. How are we sure? Kí ni nǹkan tá a lè mọ̀ gangan pé bóyá àwọn kan tó ń ṣe wá gangan bóyá wà nù ibi tí wọ́n gbé wà yẹn gangan wọ́n lè máa já ọ̀nà nọ́mbà Buhari sùn tó ń bá jí.
ẹ̀yin tẹ́ ẹ̀ ń bájọba ṣe tẹ́ ẹ tó jẹ́ pé ẹ̀yin gangan lẹ́kọ̀ọ́lẹ̀kùn Buhari tẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń lù ú ẹ jẹ́ ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ẹ jẹ́ kí gbogbo wa náà ẹ̀yin ọmọ ẹ̀yin tẹ́ ẹ wà lókè òkè ẹ̀yin ọmọ APC ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tẹ́ ẹ wà nù ìjọba yìí ẹ dìde ẹ jẹ́ káwọn èèyàn dìde àwọn tó ẹ má ẹ̀yin tó jẹ́ ń tẹ́ fẹ́ jẹlẹ̀ ń wá ẹ̀yin sycophants oníjẹkújẹ tó lẹ́yìn kọ̀ọ̀kan kú tí wà báyìí tẹ́ pé níwọ̀n báyìí tí mo sọ yìí wọ́n máa sọ wá ní ó ti ń sọ̀rọ̀ sí gọ́ọ̀mẹ̀ntì ó ń bú gọ́ọ̀mẹ̀ntì oníjẹkújẹ nìyí alásọkójẹ olè nìyí ní ìtójú òtọ̀rọ̀ ní bọ́ síta sán ẹni tó bá ń sọ òtọ̀rọ̀ lọ́ máa mú pé mi ò dẹ̀ bá yín wí ohun tẹ́ ẹ máa jẹlẹ̀ ń wá òun lẹ̀ protect èmi ò sínú ọlọ́run mi kú ohun tí ìjọba máa ṣe ni pé wọn ò ní fún mi ní owó wọn ò ní fún mi lówó ní àwùmá yẹn ẹ káàsù ẹ wọn ò ní fún lówó thank God mi ò sínú payroll ìjọba kankan rí so mi ṣe ní bọ́ọ̀sà sọ̀rọ̀ tí n bá wà nínú payroll yín ẹ ní fún mi lówó mọ́ ni kábọ̀sibọ́sí mi ò sínú payroll ìjọba mi ṣe rí so àwa máa èmi fẹ́ àwa irú àmì ń sìn bẹ́ẹ̀ mi ṣe fẹ́ràn Nàìjíríà yìí èmi fẹ́ràn Nàìjíríà ń tèmi ni àwa tá a dẹ̀ fẹ́ràn Nàìjíríà yẹn you will see it in us àwọn èmi ò sínú àwọn sycophants ẹ̀yin kan wà oníjẹkújẹ ní olè ajá òṣèlú ọ̀gá mi ṣe ń rí mi ẹ ṣáà rí pé mo update fún yín dáadáa ẹni pọ́nrọ̀ yín ni mo sọ jù ẹ oníyà yín ló máa jẹ yìí tó pọ̀ jù bẹ́ẹ̀ ẹ jẹ àwọn ọmọ yín gan tún jẹ́ nú ẹ̀ ẹ̀yin ọlọ́ update sọnù tọ́wọ́ máa sọ̀rọ̀ wọ́n ní kọ́lẹ̀ náà ọmọ gbá àwọn ọmọ àwọ̀ kò sẹ́ni tó ń bá yín dù kò bá jẹ́ yín gangan ni wọ́n ń pè Nàìjíríà kò kún anybody tọ́ bá jẹ́ wọ̀ gan kó jẹ́ bàbá ẹ̀ gan ló ń jẹ́ Nàìjíríà kó jẹ́ bàbá ẹ̀ gan ló jọ bá wọn dá gbogbo ohun tó ń ṣe lágbàáyé kò kàn mí bí mo ṣe wà yìí kò kàn mí ohun tó kàn mí bẹ̀ ni pé kí ìlú mi ti dáa ẹ̀yin kan wà ń tẹ́ máa jẹ kò jẹ́ kẹ́ ẹ gbọ́n ẹ máa rí nǹkan tí ò dá ẹ̀ ní lè sọ. tẹ́ ẹ bá love ìjọba if you love this government very well you love this government you want the best for Tinubu you want the best for Buhari you want the best for your country if you see something that is not good ẹ jẹ́ ẹ sọ so that àwọn tó wà ń bẹ̀ wọ́n á lè mọ̀ pé kíní yóò dá ká lè ṣe àtúnṣe ẹ stop pash you kuku know me I will say my own mi ìdẹ̀rí ìyá alákùbá bálẹ̀ nìkan tó máa ní ẹ torí búmọ̀ yẹn ẹ̀yin ló lè tó máa sọ fún mi pé wíwà yẹn ó ṣe wà yẹn èmi nígbà téèyàn ya wèrè ó fẹ́ sọ mi pé mi ò fẹ́ràn bá Buhari àbófẹ́ ní wíwà yẹn torí mo irọ́ sọ pé mi ò fẹ́ràn ìwọ ló ní ìṣòro ẹ èmi ò kú bá yín pówó envelope lẹ̀ ní píndọ́dọ̀ mi ìtẹ́ ti plan pé fẹ́ fúnlẹ̀ máa tọ́jú kábọ̀sibọ́sí mi ìbá yín gbà kan rí ẹ̀ rí ẹ̀yin lẹ ń jà síwájú jà sẹ́yìn ẹ̀yin ni ẹ ní bàbá àsàlẹ̀ ẹ̀yin lẹ ní bàbá àsàlẹ̀ ẹ̀yin lẹ ní ìyá àsàlẹ̀ òṣèlú mi ò ní kan bẹ́ẹ̀ máa sọ tèmi ni torí mo láìkì kọ́ńtì Nàìjíríà mi. tá a bá ti rí nǹkan tó jẹ́ pé ó yẹ ká tètè ṣe kí ìlú má fall apart kí Nàìjíríà má bàjẹ́ kí Nàìjíríà má dàrú ẹ jẹ́ ká sọ fáwọn èèyàn tó ń ṣe nǹkan tí ò dá pé nǹkan tó ń ṣe ò dá àwọn kan gbà tán bá ti fún wọn pé kíní kan fún àwọn èèyàn kan fún wọn ní owó tó máa fi rin ọ lè ní pé kán lọ gbóúnjẹ fáwọn tó wà ní tó ń jagun gan tó jẹ́ àwọn ọmọ sójà kán fún wọn lóúnjẹ kán fún wọn lómi kán fún wọn nígbà kán fún wọn láwo ẹlòmíì àdẹ́ gba owó yẹn owó táwọn kan tó ń jà ogun owó tó ń jà ẹlòmíì àdẹ́ gba owó yẹn àdẹ́ dá sápò ṣé àwọn tẹ́bi ń pa lẹ́fẹ́ ní kán lọ jagun ṣé àwọn tí nǹkan tó yẹ kó rí dé ọ̀hún tí ò dé ọ̀dọ̀ wọn tó lórí burúkú kan ti kó owó olówó owó àwọn ọmọ ọlọ́mọ tó ń jagun tó ti dá sápò. It is high time tó yẹ kí gbogbo wa dìde ká bára sòótọ́ ọ̀rọ̀ wọ́n máa ní káwọn ẹnìkan fowó ṣe nǹkan kan wọn ò ní ṣe
ẹ wo last regime yẹn, ẹ wo Manu Dasuki yẹn, ẹ mọ iye adúrú owó tí wọ́n pín láàrin ara wọn ni. Owó tó ní kó fi ra arms fire tó ní kó fi ra tó fi fẹ́ fi jagun ó ta fẹ́ fi protect ara wa nùlù. Àwọn kan dẹ̀ pín owó yẹn láàrin ara wọn. That is why táwọn ẹlòmíì bá ń sọ̀rọ̀ tẹ́lòmíì bá ń ṣe kíní kan tó ń ṣe bíi tó like one gbogbo àwọn tọ́jọ́ jalè nínú ìjọba tó kọjá yẹn kò sí kan tí mo fojú mi ìfojú rere wò wọ́n. Mi ìrí wọn mi ọ̀rọ̀ wọn ò kí ń wù mí gbáyé wọn ò kí ń wù mí wọn ò jẹ́ nǹkan kan. Tó bá jẹ́ ẹni tí ò ṣèjọba rí tó bá ń sọ̀rọ̀ máa respect wọn. But gbogbo wọn tó ti ṣèjọba tẹ́lẹ̀ yẹn tó bá ti ń ṣe yàmàyàmà máa ń wọ̀ pé kí ló ń ṣàwọn eléyìí. Lẹ́yìn ìwọ tó jẹ́ pé wọ̀ míì tó jẹ́ pé mọ́tò tó ní láyé ò pé mẹ́ta kò pé mẹ́ta tí ò dẹ̀ ń ṣàwọn mọ́tò gidi ẹdẹ inú òṣèlú dá ìdóṣèlú kálukú yín oríṣiríṣi mọ́tò ẹ̀kàn fi mọ́tò ẹ̀kàn fowó wa láwa lójú ni ẹ̀kàn fowó wa láwa lójú ẹlòmíì chairman local government á rí owó báyìí òun gbà kan wọ́n nìkan ó ti lọ́ra lé sílẹ̀ ó lọ́ra lé sí Magodo wọ́n nìkan ra lé sí Lẹ́kì chairman local government láì gbé láì fà. Láì ṣe àwọn iṣẹ́ láì ṣe project. Ìgbẹ́ni àwọn kan máa ní òkè ó deserve second term second what? Ẹ̀yin kan wà tó yẹ pé ẹ máa wà láàrin wa ní Nàìjíríà ẹ máa wà káàkiri ẹ máa wà state government ẹ máa wà káàkiri local government ẹ máa rí nǹkan tí chairman local government ń ṣe ẹ ní lè sọ̀rọ̀ torí owó tó ń pín fún yín torí ẹ̀yin náà ẹ fẹ́ lose ibi tẹ́ ẹ ti ń gba nǹkan ẹ fẹ́ lose ẹ̀ gbogbo yín lọ́lọ́run máa ṣẹ́gi mọ́ lẹ́sẹ̀ torí owó òlú ni we continue to see so à ń káàkiri náà bá ṣe ń káàkiri àwọn kan náà tó jẹ́ àwọn yẹn wọ́n ń ṣiṣẹ́ ìlú ni wọ́n ń kọjá ẹ̀ wọ́n ti declare asset wọn ò gbọ́dọ̀ ní kọjá ẹ̀ bọ̀ ìlú mi mo ti rí pé ẹni tí ò tiẹ̀ jẹ́ nǹkan kan tó bá jàjà di kọ́kọ́rọ́ òṣèlú mú tó débẹ̀ báyìí ẹ máa gbó tira lé sí Lẹ́kì ó tira lé sí Màgódò ó tira lé sí kìnnìkan ó lówó yẹn lọ́wọ́ you are nothing but olè amrọ̀bà ní ẹ́ ó ní kankan ju olè amrọ̀bà lọ. Nǹkan tí èèyàn bá rí a máa continue a máa rí nǹkan tó dáa a ní lè sọ pé kíní yóò dá eléyìí dá eléyìí yóò dá eléyìí dá eléyìí yóò dá. Ṣé o fẹ́ sọ fún mi pé o mọ̀ pé àwọn èèyàn wọn ò follow protocol mọ́ nílùú yìí mọ́ everybody kàn ṣe ètò òun ni wọ́n máa gbọ́ price kíní kan sí wọn gàrí yẹ kó jẹ́ iye kan náà travel lọ sí àwọn ọ̀nà jíjìn ẹjọ́ mo wọ̀n live chat travel lọ sí àwọn ọ̀nà jíjìn kò wá ló ń bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló máa lọ sí àwọn ọ̀nà jíjìn ló máa lọ sí àwọn ìlú oko ló máa lọ sí Ọ̀ṣun state bóyá ó ń bọ̀ láti Ọ̀ṣun state ó ń bọ̀ lẹ́kọ̀ọ́ ọba park city wàá rọ̀ gẹ̀dẹ̀ wàá ra ṣu wàá ra gàrí wàá ṣe lọ síbẹ̀ kélé agbé ẹ ó máa yẹ lẹ́nu pé gàrí tó bá rà ń bẹ̀ ó wọ́n ju tèkó lọ gàrí tó bá rà ní ẹ̀gbẹ́ títì ní àwọn ọ̀nà Ọ̀ṣun àwọn ọ̀nà ìlú òkè yẹn àwọn tó ń ta nǹkan lẹ́gbẹ̀ẹ́ títì yẹn lọ́ra nǹkan bẹ̀ páàkì kó lọ náà nǹkan bẹ̀ wàá máa gbọ́ mílíọ̀nù wàá máa pè fún ẹ. mo lọ sọ́ọ̀ṣù lẹ́nu ọjọ́ wo bíbá mo ṣe ń bọ̀ ní àwọn ẹ mọ̀ fọ́ọ̀n kìíní wọn ni àwọn lè ti change la páàkì eléyìí gàrí níwọ̀n ẹni gàrí kíní méjì ló wà ń bẹ́ẹ̀ méjì yẹn kìíní kan ló ń pè fún mi lórí jálẹ̀ lóra ní ẹ̀ jálẹ̀ 1.4 mo ní 1.4 eléyìí jálẹ̀ 1.8 mo ní kíni gàrí tó pè fún mi 1.8 bíi kí ọ̀dà bí eke ọ̀dà tààrà lẹ́kọ̀ọ́ 1000 ìmúlò yẹn náà nice. Wọ́n bá máa sọ ìlú òkè níbẹ̀ yẹn o ṣebí ogun kó wa mọ́bẹ̀ náà tẹ́lẹ̀ bá lọ sí ìlú òkè ibẹ̀ láti máa ra nǹkan tó pọ̀ lọ síbẹ̀ ń sìn kélé agbé ẹ mo ṣe bèrè pé èlò wà ní ìgbín
àwọn ní ìgbín ẹ̀sán 35,000 mélòó ló wà bẹ́ẹ̀ ó ní 350 pieces mélòó ló wà bẹ́ẹ̀ ó ní 40 pieces náà ni mo ní 300 ẹ̀ wá pé kébì náà 35,000 sọ yìí tẹ́fẹ́ sọ mo ní ẹgbẹ́gbẹ́gbẹ́ pọ̀ wájú wọ́n bí wọ́ sí. lọ sọ́nà ìlú òkè tó bá ń bọ̀ sọ pé o fẹ́ rẹ ẹran ọ̀gbẹ́ wàhálà àwọn ẹran ọ̀gbẹ́ yẹn wọ́n ti fa inú gbogbo inú ẹran ọ̀gbẹ́ wọ́n á fa bíi léyàsì bíi ẹran ọ̀gbẹ́ yọkan wọ́n á fa bíi léyàsì bíi 5 wọ́n wá fi igi lásán wọ́n á gbé síta báyìí wọ́n á bòróró sí àmàṣòro ṣìṣìṣìṣì ó níbi tí mo ti rẹran ọ̀gbẹ́ ní ìlera lọ́wọ́ wọn torí tó bá gbé délé awọ lásán ló gbé wọlé and that one kò sí nǹkan kan o irú àárín yẹn ó yẹ káwọn tó wà local government àwọn tó wà ní ìjọba ní gbogbo bẹ̀ ó yẹ kí wọ́n lọ síbẹ̀ irú àwọn ẹni tó bá mú kọ́ máa tì wọ́n mọ́lé because ìbàjẹ́ ni wọ́n ń ṣe nínú ìlú àgbẹ̀ local area we don't say facts we don't face facts a máa continue a máa tọ́ra wa jẹ ni. nígbà tó yẹ pé wọ́n tó bá látẹ̀kọ́ wa tún lọ ra nǹkan ọ̀wọ́n wá lé ni tó bá bèè pé ló lè ó tẹ ìkágbépo wa mú ní epo tó wà nílé mi ọlọ́run ìlè jẹ́ tán lọ́dún kan nẹ́ẹ̀sì àgọ́ kí tún máa bù mí ìlè jẹ́ tán so kò gbé epo ẹ̀ kò wu epo pàtí ẹ̀ síwájú. They call money. Yes, no price control. No price control. Àwọn tó fi ṣe commissioners of agric káàkiri throughout the 36 states all your efforts has been just waste waste effort yín ni nothing is working for you. You are just wasting your efforts until you do something to this price control of a thing. Ẹ jẹ́ kó control price àwọn àgbẹ̀ yẹn gbogbo wọn fi ayé ní àwọn èèyàn lára fúnra wọn. Ní ìjọba tó wà bẹ̀ this present regime láti ọjọ́ tó ti bí èmi ní Nàìjíríà tí mo ti dàgbà tí mo ti gbọ́n tí mo ti ń ka news owó tí ìjọba run fún àwọn tó ń ṣe agric throughout the federation especially ní Ogun State ní ibíbà Ogun State ní gbogbo àwọn northern side yẹn owó tí ìjọba run sí wọn mi ò gbọ́ rí ní ayé mi pẹ̀lú bọ́dẹ̀ ṣe fún yín ní owó tó tí wọ́n ń fún yín ní ilẹ̀ tí wọ́n ń fún yín ní fertilizer tí wọ́n ń fún yín ní lóònù tó ń kó owó ńláńlá fún yín ẹ̀yin lẹ tún wá fi owó yẹn ẹ tún fi oúnjẹ yẹn tún fi ní aráàlú lára. Some of you collected this money torí pé ẹ gbowó ìjọba ẹ fẹ́ ṣiṣẹ́ ìjọba ẹlòmíì gba lóònù á gbowó ìjọba á gba lóònù nígbà ẹ bá gba lóònù ìjọba gbogbo àṣírí gbogbo yín làwa mọ̀ ń lé tẹ́ bá wá gba lóònù ẹ wá ní ṣiṣẹ́ owó èrè oko tẹ́lẹ̀ fẹ́ ṣe ẹ ò ní ṣe ẹ wá lọ bọ́ sórí ilẹ̀ ẹ wá máa pariwo ìjọ ti ẹ wo wọ́n ti gbé mi lóko lọ ẹ wo wọ́n ti àwọn ilẹ̀ bí àlàdé máa lọ máa pariwo wèrè ńbẹ̀ nígbà tó jẹ́ pé ẹṣẹ́ lẹ́yìn àgbẹ̀ generally ìka pọ̀ láàrin yín especially in Nigeria until all these commissioners of agric tẹ́ bá dìde Governor Babájídé Sanwó-Olú kílẹ̀ ń bá wa ṣe ráìsì tí a ní ní ibẹ̀ yẹn mo fi títóbi Ọlọ́run bẹ̀ yín ráìsì tí ẹ bá wa ṣe sí ọ̀nà Ìkòròdú tó wà ní Ìkòròdú yẹn rice plant yẹn ó ti wà ń bẹ̀ nígbà ayé Ambode ẹjọ́ kí ló lè fa kí ráìsì yẹn kó tún gbówó lórí. Àwọn tó wà ní ṣẹ́rí ẹ̀yin tó jẹ́ pé marketer ẹ̀yin tẹ́ máa represent tó jẹ́ pé ọ̀tọ̀ ní ẹ máa sẹ́ pé iye kan lẹ́nì kan ta tiẹ̀ iye kan lẹ́yìn fẹ́ ta tiẹ̀ iye kan lẹ́yìn náà gbọ́dọ̀ fi ta ti yín bóyá ẹ máa yọ 500. Ẹ bá wa stop gbogbo kinní yìí ìjọba Buhari ẹ bá wa rí sí àwọn ẹ bá wa control price full control there should be full price control in Nigeria. There should be price control in Nigeria. Again ẹ̀yin tẹ́ wà ní house ẹ bá wa dìde especially àwọn tó wà ní customs we have benchmark for everything tó wọ Nigeria benchmark wà tí ìjọba ti ní kó máa san tẹ́ bá gbé ilé
látà tí àwọn èèyàn bá sọ benchmark yẹn tí wọ́n sanwó yẹn tán custom á dẹ̀ tún mú ẹrù ẹlẹ́rù ẹ̀ tún wìtẹ́ díẹ̀ ẹ̀ tún máa béèrè owó tó jẹ́ pé ẹlòmíì ò lè rí san owó tí pọ́tà mi ò lè rí gbà ẹrù yẹn máa wà nínú port níbẹ̀ á dẹ̀ máa wọ demurrage at the end of the day ẹlẹ́rù gan ìgbà míì nígbà tí wàhálà ẹ bá pọ̀ ẹlẹ́rù ò ní rí ẹrù ẹ̀ gbà most ẹrù àwọn ẹlòmíì ti wà ní port yẹn tí wọn ò rí ẹrù wọn gbà mo rò pé ìjọba ó yẹ kẹ́ bá wa ṣe first 30 days should be free first 30 days should be free ẹ rí i pé tó bá jẹ́ first 30 days bá jẹ́ tó bá free ẹ rí i pé shipping company wọ́n máa fásitì ní gbogbo iṣẹ́ wọn terminal charges gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ àwọn tó ń ṣe terminal wọ́n máa fásitì gbogbo kíní wọn àwọn APMC wọ́n máa fásitì ní everything it is not every time ló jẹ́ pé a máa wòye pé tí ẹrù bá dé wọ́n máa sọ fún yín shipping company wọ́n á sọ fún yín pé yes ẹ gbọ́dọ̀ san owó kan owó tẹ máa san yẹn nígbà tẹ bá san owó yẹn wọ́n á ní ẹ gbọ́dọ̀ san owó yẹn at the end of the day tẹ bá san owó yẹn by the time tẹ́yìn negotiate pẹ̀lú custom at the end of the day ẹrù máa gún síbẹ̀ bọ́n bá máa tún wá sanwó wọ́n lè ní no ẹ lè sanwó ọ̀sẹ̀ kan you have to pay for another 1 month oríṣiríṣi shipping company náà kàn tí ẹ gbé òfin wọn wá ẹ̀yin tẹ́ ẹ wà ní house tó jẹ́ pé you are under customs even under finance lẹ́wà ẹ bá wa rí nǹkan ṣe sí torí mọ̀ pé under finance ní customs wà ẹ bá wa rí nǹkan ṣe sí all these things is getting too much is getting out of hand àwọn èèyàn complain ṣé ẹni tó jẹ́ pé kọ̀ńténà ẹ̀ owó tó fi san demurrage lásán ó ti ju owó tó fi gbé ẹrù ó ti ju owó tó fi san shipping tó fi san fún ìjọba ó ti ju owó tó fi san fún shipping tó fi gbé ẹrù tó san fún shipping bóyá kọ̀ńténà ló gbé tó jẹ́ pé owó tó san yẹn àti owó tó san fún ìjọba owó yẹn terminal àti shipping company tó san ngbà tó máa san gbogbo ẹ̀ tó yẹ pé ngbà tó máa san demurrage báyìí ó ti gbogbo nǹkan tó gbé lọ báwo lẹ fẹ́ kó tajà yẹn gbà tó bá máa gbé dé báwo lẹ fẹ́ kó ta ọjà nígbà tó bá máa gbé dé láti China tẹ́lẹ̀tẹ́lẹ̀ when you have your shipments nígbà tó bá ní shipment tó bá lẹ́rù ẹ̀ èló là ń gbé groupage máa jẹ́ àwọn kan ń gbé ní 80,000 àwọn kan ń gbé 100,000 clearing 25,000 per CBM but now wọ́n máa bẹ̀rẹ̀ tó bá rí shipper tó wẹ̀ ship náà máa bẹ̀rẹ̀ gbé ní $310 all everybody they don't want to collect their money in naira again they will tell you my money is in dollar so $310 bá máa calculate $310 yẹn ní Nàìjíríà sí is 260-something-thousand ní ẹrù tó jẹ́ pé with 1 CBM tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá máa gbé ẹrù ẹ with ó pọ̀ jù owó dọ́là ẹ ní kátẹ̀rà ló ra ní $100 kó ra níbi 35,000 kí n kò ní 35,000 then ó máa sanwó clearing 25 or 30 ó jẹ́ bí 65,000 ló fi ń gbé 1 CBM tẹ́lẹ̀ 1 CBM wá lọ bọ́ sí 200-something-thousand àdùwí báwo lẹ́ni yẹn ṣe fẹ́ tajẹ̀ báwo ló ṣe fẹ́ tà á àwọn tó lè ń ṣáàjì bẹ́ẹ̀ mi ìbá wọn wí nígbà tí ọkọ̀ máa dé sí Àpápá máa wà bẹ́ẹ̀ 1 month wọ́n á ní ọkọ̀ ò tí ì bat tó bá bat wọ́n á ní wọn offload ẹ̀ ọkọ̀ máa wà ní Àpápá wá yẹn kọ́ tó offload ẹ̀ ó ń lo 1 month 1.5 months 2 months kí ló ń ṣẹlẹ̀ kí àwọn èèyàn ẹ máa mọ ẹ wò ẹ bá wa gbé kọmitì ìjọba tó wà ń bẹ ẹ gbé kọmitì dìde ẹ bá lọ wo nǹkan tó ṣẹlẹ̀ ní pọ́ọ̀tù yẹn ẹ ti try lórí ọ̀nà yẹn torí ibi téèyàn èmi máa sọ tèmi in fact mo tẹ̀ ṣe rí track lane yẹn so happy ibẹ̀ làṣírí àwọn onímọ́tò ti tú ayé wọn ti bàjẹ́ torí track lane yẹn tó jẹ́ pé ibi tí àwọn reluwé fẹ́ gbà yẹn ayé wọn ti bàjẹ́ mo rí lane yẹn ní 8 ní tó tóbi ìkan tẹ̀ wọ́n bí 12 fún bẹ́ẹ̀ inú mi ń dùn ni torí ọkọ̀ tó bá ń lọ sí Port Harcourt
tẹ́lẹ̀ ìgbé tó gbé tí wọ́n gbé kọ̀ǹténà rẹpẹtẹ sórí ẹ̀ ó yá ẹ wá máa wá ṣáàjì wèrè ẹni ní ẹrù ẹ̀ nìbàdàn ó yẹ máa ṣáàjì wèrè nígbà tá ẹ máa pe truck out pé ẹ fẹ́ gbé ẹrù láti inú àpápá ẹ fẹ́ gbé ẹrù láti inú pọ́ọ̀tù síta gbangba onímọ́tò máa ṣáàjì 1 million ní nàìjíríà wa yìí tó jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ikọ̀ náà lẹ́ máa gbé Ìkẹjà ní 80,000 ẹ̀dẹ̀ ń ṣáàjì 1 million nínú nàìjíríà wa kan náà kí ló ń ṣẹlẹ̀ kí nìkan tó ń ṣẹlẹ̀ gangan ẹ̀dẹ̀ jẹ́ ká bára wa sí tọ̀rọ̀ wọ́n ní you want to truck out lásán 1 million kí o máa fi 1 million gbé mọ́tò onímọ́tò ẹ̀wò dẹ̀ báyìí ẹ̀bẹ̀rù ọlọ́run àwọn èèyàn kàn ń ṣe gbogbo everybody kàn ń ṣe nǹkan tó wù ú kò tiẹ̀ sí kankan everybody kàn ń ṣe nǹkan tó wù ú ni everybody wá ń ṣèjọba ẹ̀ kò sí tó bá tẹ̀ tí wọ́n á mú mọ́tò ẹ̀ wọlé ó wá ṣe wàhálà ó bá ní mọ́tò ó mú wọlé máì tí o ti bá mi ṣe mọ́tò ẹ̀ kò tán ni ó yá go máa tó ṣe tán kó tó wọ pa onímọ́tò lílé yìí o oníkiri kan lílé mọ́tò ẹ̀ tiẹ̀ dé tí mọ́tò bá ṣe ń di ẹnu line tó ṣẹ̀ wá dé ló fẹ́ lòdù báyìí tó bá ti wọnú támínà báyìí wàá kàn rí ẹlòmíì tó máa bá ẹlẹ́gbẹ̀ẹ́ pé ó yá ìwọ tó ti mú mọ́tò bóyá bí 1.2 million ẹlòmíì á ní the same place ibi tó ń lọ yẹn gangan ó yá 1.5 wà nílẹ̀ onímọ́tò àjọ ájú díò ẹ tí díò ẹ ádẹ̀júlẹ̀ kó o ti ríṣẹ́ mi those things kò sí òfin kò sí everybody nobody is checkmate kò sẹ́ni tó checkmate anybody ṣáà continue báyìí ni ọmọ ààrẹ lomi bàbá dẹ̀ rí èèyàn tó á dẹ̀ ní ẹni yẹn pààyàn á dẹ̀ máa wò everybody á dẹ̀ máa follow á máa follow ẹ̀ á sì ń follow matter yẹn á follow trend yẹn á follow matter yẹn á follow trend yẹn kálukú ń ṣòfin ẹ̀ ni. tí state tẹ́bá lè ṣe òfin wá bí àwọn state míì ti ṣe òfin wọn káàkiri àgbáyé kí kán ṣe òfin wọn pé ní state wa tẹ́ bá ṣe nǹkan báyìí nǹkan kan máa ṣẹlẹ̀ tẹ́ bá ṣe òfin báyìí tẹ́ bá ṣe nǹkan báyìí nǹkan máa ṣẹlẹ̀ káwọn tó dẹ̀ wà ní house kẹ́kẹ́ jọ accept ẹ̀ akàn wà ní house ní àwọn èèyàn wa tó wà ní house bẹ́ẹ̀ yẹn kí là ń lọ ṣe if you support the motion of kini kan say hi nìkan la kàn ń gbọ́ àmọ́ nǹkan tẹ̀ ń àmọ́ bíìlì tẹ̀ ń pass yes àmọ́ bíìlì tẹ̀ ń pass ẹ bá wa pass bíìlì kan tó jẹ́ pé àwa gan máa mọ̀ pé ìjọba ti yìí ẹ ṣe dáadáa ẹ bá wa pass ẹ̀ tó bá jẹ́ pé irú bẹ́ẹ̀ ṣe wà bẹ́ẹ̀ ni gbogbo ọ̀n jà àwọn kan ń jà wọ́n máa pín o a máa pín o a máa pín o gbogbo eléyìí tá a ṣe ìkòkò ní ẹ̀sẹ̀ ìkó yẹ kó tiẹ̀ lé tó bẹ̀ because ẹ̀yin tẹ̀ wà ní ọ̀sẹ̀ bá ti ṣe nǹkan tó ráì tẹ́ bá ti ṣe nǹkan tó yẹ ká ṣe lákòókò kò sí nǹkan tó máa ṣe kíní kan àwọn nǹkan tí wọn ò lè ṣe ní foreign country tí wọn ò lè ṣe nínú ìlú ibi tí wọ́n ti kúrò àbí wọn ò lè ṣe wọ́n wọnú nàìjíríà wá wọ́n dẹ̀ ń ṣe lójúkorojú bẹ́ẹ̀ kò sí nǹkan tí most of you lè ṣe sí nígbà tó jẹ́ pé àwọn èèyàn ara yín politician ara yín òun ló sponsor ibi nínú ilé ẹ dẹ̀ ti mọ àwọn tó wà nídìí ẹ̀ torí pé mọ àwọn tó wà nídìí ẹ̀ yẹn ẹlòmíì káàkàndẹ̀ fọ́ lẹ́rìn ẹ̀ máa wò wọ́n ni àkè àwọn kinní náà wà ní iṣẹ́ yẹn iṣẹ́ o ti mọ̀ pé àwọn kinní kan ló wà ní ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé kinní yẹn ẹ fi ń kọ̀ sí lot of afọ̀kì nínú ìlú ni. We can continue to continue ká máa wò báyìí ká gbogbo máa wò kí everybody máa wò ká máa wò pé bóyá kinní. irú èmi ò rí owó téèyàn lè mi ì rí nǹkan téèyàn lè gbé fún mi tó máa fi ní kí n hate country ìlú tèmi Nàìjíríà o mi ì tí ì rí I just love this country mo wá mo kàn like Nàìjíríà mo kàn like rí ni èmi dẹ̀ fẹ́ dáadáa fún mi èmi fẹ́ kí nǹkan change sí dáadáa kò sí nǹkan tó mi ì rí tó lè fi bribe mi tó máa ní kí n speak ill about my country no I will never mi ì lè báyọ̀ sọ̀rọ̀ burúkú lórí ìlú yìí kò sí tó lè ṣe fún mi mi ì lè torí ẹ̀ mi ì lè bẹ́ sọ burúkú lórí ìlú mi torí this is my country Nigeria tí n bá ní kó gbóná fúnlú mi ó ti gbóná fèmí náà
tí n bá ní pẹ̀sẹ̀ ó gbọ́dọ̀ dẹ ìlú ni ó máa dẹ èmi náà ọ̀rọ̀ burúkú tí n bá sọ sínú ìlú mi náà ló máa ṣẹlẹ̀ sí èmi ò lè báyàn sọ ibi sórí ìlú Nàìjíríà tèmi wà èmi ò lè sọ ibi sí torí ẹ̀ ló ṣe ń gbé èmi Nàìjíríà máa gbè mí ó máa gbè mí ó máa gbé ọmọ tí mo bí Nàìjíríà máa gbé ọkọ mi mi ṣe ní rí tèmi ṣe nínú ìlú ibi tí mo ń gbàdúrà fún lójoojúmọ́ ìwọ lè ṣépè fún tó bá bí ọmọ tó bí fúnra rẹ ọmọ ẹ tó bí tó ṣépè fún tó lónìí jèrè ẹ báwo ló ṣe ó lè jèrè ẹ torí o ti ṣépè fún tó bá wò ó gbé ìwọ ọmọ tí mo ọmọ yìí ó tó sọ bí sí ó ti ń tó bá sọ fún ló máa jẹ́ tiẹ̀ ẹ yóò mọ̀ pé ọ̀rọ̀ tóbi gan tó bá náà wọn bí ìlú yẹn ara ní àwọn èèyàn ẹ̀bẹ̀ ara máa ní wọ́n ní ara ṣe máa ní àwọn ṣe máa ní àwọn tèmi ara ṣe máa ní mínú bí ti bá gbé wá ohun tí bá fẹ́ kọ́lọ̀ ń ṣe fún mi ló máa ṣe fún mi ohun tí bá fẹ́ nùlú yìí ni bí wo kéèyàn pariwo jù kẹ́ ẹ sọ jù bẹ́ẹ̀ lọ ojoojúmọ́ irú sọ́mọ́ èmi máa gbàdúrà fún Nàìjíríà ni torí pé kí ni èmi mọ̀ pé kò sí bó ṣe lè hùn kórí ohun tí bá tọrọ nùlú yìí ni màá rí oògùn orí bíbẹ́ kọ́ kò ṣe pé a máa bẹ́ orí báyìí la máa sọ pé orí yẹn nígbà bá ti bẹ́ orí yẹn báyìí ẹ̀fọ́rí yẹn lọ tán orí tó bá ti gé kúrò kò wúlò fún ẹ mọ́ náà. People in power, people in government, let's find solution to everything that is affecting that people are. If you see anybody, if you see people that are talking about something, please work instantly. Ní kẹ́ fi ṣiṣẹ́ yẹn ẹ má sọ di later. Lórúkọ Jésù ojú òní tì. Ṣé wá rí gbogbo ẹ̀yin tó wá jẹ́ pé ẹ wà lábẹ́lẹ̀ ẹ̀ ń ṣiṣẹ́ bí ẹ̀ ń ṣe láabi lórí ìlú Nàìjíríà yìí gbogbo nǹkan tẹ́ ẹ bá gbìn lẹ máa ká ní Nàìjíríà gbogbo nǹkan tẹ́ ẹ bá gbìn òun lẹ máa ká Nàìjíríà ẹ̀yin èèyàn mẹ́ má gbàgbé o ẹ mọ̀ pé tí àwọn kan bá ṣe tí ò bá da tẹ́ bá ní wọ́n ṣe kò da tí àwọn ẹlòmíì bá tún débẹ̀ àwọn the same set of people àwọn míì wọ́n á tún dìde láti máa gbógun kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ owó wa ni gbogbo wọn fẹ́ kúlé lórí owó wa owó òlú òní most of them fẹ́ kúlé lórí òun náà fi ń tọ́ àwọn ọmọ náà fi ń tẹ́bí wọn òun náà fẹ́ kúlé lórí tí àwa fúnra wa tá a bá dìde láti lè face àwọn èèyàn burúkú tó wà ní agbègbè wa when you see them doing bad tell them you are doing bad ìwọ tẹ́bí ẹ bá wà ní ministry tó mọ̀ pé bí léèrè pé ló ń sálárì ẹ̀ tó ń náwó tó yìí bọ̀mí ìlè báyìí wì ẹlòmíì iṣẹ́ owó ẹ̀ iṣẹ́ tó ń jẹ iṣẹ́ owó tó ń ná ó ti pọ̀ jọ owó tó ń gbà lọ bọ̀ tó lè tẹ́yìn torí nǹkan tẹ́yìn náà máa jẹ ẹ máa gbọ́ ibo náà lè fi mí sí kí ni ibo náà lè fi mí há bọ́lá lè wọ̀ bí mo ṣe wà Nàìjíríà bí mo ṣe wà Nàìjíríà gbogbo ẹnu mo fi sọ́sẹ̀ I'm proud of myself I'm proud of my family mi ì rí èèyàn kan tó máa ní woman yẹn àbọ̀pẹ̀ bọ́ síta tó bá jó lóṣèlú bó bá jẹ́ ministry ní bọ́ síta kò sọ iṣẹ́ ẹ wò wọ́n ní àtẹ́lẹ̀ ọwọ́ ẹni kì í tán ní jẹ tó bá ti lè ṣiṣẹ́ ara ẹ kò sí nǹkan tó lè dá bí mo ṣe wà yìí mo sọ fáwọn èèyàn ní advert ní you want me to advertise for you bóyá ẹ fẹ́ talẹ̀ ní ẹ gbé mi lọ sórí ilẹ̀ yẹn màá bá yín polówó ẹ̀ tèmi ni mi ò ṣiṣẹ́ ọ̀fẹ́ bẹ́ẹ̀ bá ti ń gbé mi débẹ̀ báyìí madam owó tí a ti máa jọ sọ̀rọ̀ owó ni kó o dẹ̀ fún mi lówó tèmi kí n bẹ́ẹ̀ polówó ẹ̀ ẹ wo orúṣẹ́ ní ọrùn mi ẹ wo orúṣẹ́ ní mo sọ fún yín náà mo polówó ẹ̀ 6 ni woman yẹn kó fún mi pé kí n bá wọn ta 6 yẹn kò díjọ́ kejì 6 ti tán ngbà tí mo ní madam mo send message sí kó lọ sí ṣọ́ọ̀bù mi o kó lọ gbowó ẹ o tí mo send message sí because woman yẹn kó jewelry rẹpẹ kíni tó fi kó jewelry wá fún mi ìgbọ́dọ̀ máa sọ
ẹ mà àwọn ike kan báyìí ike àwọn ike tó máa ń transparent yẹn bíi méje tó wà lẹ́yìn mọ́tò bíi méje ọ̀tọ̀ níbi tó kó yẹ́rìngì sí ọ̀tọ̀ níbi mo ní kí ló dé ṣé mi máa jókòó ṣé mo ń ta yẹrí àbí irọ́ o mi ì tí ì ráyè jẹ́ ń ṣiṣẹ́ mi ná torí mo ní àwọn iṣẹ́ àwọn tí mo fẹ́ supply ní cream wọ́n pọ̀ bàjẹ́ lọ́wọ́ mi last ní ìgẹta mo fẹ́ lè máa jẹun sùn àná ẹ̀mí ọ̀tá mi fẹ́ bọ́ látàárọ̀ the same thing mo kàn wọ́n pé lẹ́nìí mo gbọ́dọ̀ jẹ́ ìtẹ̀ ṣe ṣáàt so jewelry yẹn ńgbà tó lọ gbowó ló tún kó madam ó kó mẹ́rin wá ó kó mẹ́rin fún ọmọ mi pé mẹ́rin tó kù rè ó ní mẹ́rin ó fún mi lẹ́yọ kan torí mi ò parọ́ fún mi nìkan ó ní kàn fún mi lẹ́yọ kan pé mẹ́rin tó kù ń bẹ̀rẹ̀ mẹ́rin mo dé bẹ́yọ kan ó kù mẹ́ta ó ní 15,000 ní 15,000 ní tó bá ti ní nǹkan tó fẹ́ polówó pè mí bó jáwo ló fẹ́ tà pé fún mi màá bó bá fẹ́ polówó bá fùgbọ́n wà láì máa bẹ́ẹ̀ polówó ó fẹ́ polówó bàtà kó bàtà wá máa bẹ́ẹ̀ tà kò sí nǹkan tí mi ò kí bá mi ní bẹ́ẹ̀ tà gbẹ̀mí èmi láti ilẹ̀ mi ní mo ti já sí ká máa ta oríṣiríṣi nǹkan láti ilẹ̀ mi ni mo ti máa ń wá báyà máa ń wá àwọn tó mọ̀ mí nígbà tí mo ṣì ń ṣe supply béèyàn bá dé Ìkòròdú yẹn company kan àbẹ̀ Lucky Fibers wọ́n bá wá nǹkan tí wọ́n bá rí wọ́n á ní ẹ pé Mr and Mrs Ọbánlá wọ́n á wá fún yín àwọn nǹkan tó bàjẹ́ nu àwọn nǹkan tó hàn rí tí bá dárúkọ companies yẹn fún yín wọ́n pọ̀ about 7 companies tí wọ́n bá ń wá nǹkan tí wọ́n ò rí wọ́n máa pè wá pè mí máa bẹ́ẹ̀ wá ihò ilẹ̀ máa bẹ́ẹ̀ wá débẹ̀ láti ilẹ̀ tipẹ́ ni mi ì fi fọ́ǹbù láti ilẹ̀ ni ibì kan wà ní Belgium SKF wọ́n máa ń ṣe bíárìn mo débẹ̀ èmi àtọkọ mi débẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn tó ń gbé bíárìn wá nígbà yẹn ní Nàìjíríà wọ́n gbé bíárìn yẹn wá náwọn ọmọ wọ́n fẹ́ báwọn náà ṣe ẹ má wọrí mi ò ta bíárìn ṣé mi ta ṣọkọ mi ta ní àwọ̀ ò ta but bring idea for the company when you have more distributors you will sell a lot wọ́n ní ẹni tó ní kó jẹ́ kí àwọn SKF bíárìn tó jẹ́ kó pọ̀ kó ní distributors ní Nàìjíríà mi ìfi fọ́ǹbù èmi àtọkọ mi ní clearing làwọn ń ṣe wọ́n pọ̀ àìmọye àwọn tó wà náà tó jẹ́ àwọn iṣẹ́ mi ìwé ẹ̀ ní ronú ẹ̀ but wíwí àwọn kan máa advice mi kágò mo ń ṣe aláàrú ni mi but most people you don't know èmi ń ṣiṣẹ́ gan baranda mo ṣe baranda dákú tèmi kọ́ bí kan mo dárúkọ sí lọ́wọ́ wọn tó bá jẹ́ SKF yẹn wọ́n jẹ́ pàǹtí kan mi Belgium náà wà mo débẹ̀ jèmi àtọkọ adébẹ̀ láti Nàìjíríà adébẹ̀ láì ta mi ìta bí àárín ẹyọ kan rí mi ìmọ̀ ẹni tó ń tà bá kàn rí pàwọn òyìn báyìí ẹnìkan wọn máa kó àwọn ẹni yẹn ló ra kákáká mọ́ Nàìjíríà gbà yẹn kí ló dé gbogbo àwọn ènìyàn everybody fẹ́ tàbí àárín ẹjọ́ tàbí àárín kí ló le tó yìí àtúnṣe nígbà tá a rí pé tún wá fẹ́ sọ̀rọ̀ àwọn di ọlọ́ba a tún máa wá sí China àti kẹ́kẹ́ àwọn bí àárín mi tún lu Nigeria market pa Ọlọ́run wọ́n àìmọye iṣẹ́ bẹ́ẹ̀ tó lu Nigeria market pa
tó èmi máa àwọn míì kò sọ̀rọ̀ tẹnu o lè yàn lè máa wá pé mi gba kọ́ńtíráàtì lọ́wọ́ ìjọba ọkọ mi gba kọ́ńtíráàtì iṣẹ́ ara wa làwa ń ṣe ọlọ́run gbogbo ẹni mo fi sọ iṣẹ́ ara mi mo ń ṣe mi ò tẹ̀ rí òjíṣẹ́ ìjọba kan èèyàn kan tó lè fi mi ṣàkọ́ nàìjíríà àjọ máa ṣàkọ́ síra wa ni torí iṣẹ́ ara tèmi iṣẹ́ mi mo ń ṣe. This country àwa kan wà tó jẹ́ pé we are just there láti bàlújẹ́ àwa láti ran àwọn èèyàn lọ́wọ́ a ní nàìjíríà wa tàwa yìí nàìjíríà wa tàwa yìí ẹlòmíà dẹ̀ ni ó fẹ́ lọ rí èèyàn kan ó rẹ́dí àti gbowó lọ́wọ́ ẹ̀ wọ́n á dẹ̀ gbowó lọ́wọ́ ẹ̀ wọ́n á nítorí pé ó fẹ́ lọ rí àní wọ́n lọ fún èèyàn ẹ̀kan sọ ni àwọn kan wà tó jẹ́ pé wọ́n á ní ó fẹ́ lọ rí ọba ó fẹ́ lọ rí kábíyèsí wọ́n á ní wà lọ mówó wá wọ́n á dẹ̀ nìkan wọ́n á gbowó lọ́wọ́ ẹ̀ níbi téèyàn ń wọlé ọba tó bá ń fúnyàn lówó mo sọ fún yín náà mi kò ní sọ etí ọba mi fún mi ni ọba Gbádébọ̀ ọba Ẹ̀gbá kábíyèsí fún mi lówó ni owó tó gbádùn owó tó gbáàsì owó gidi wọ́n fún mi lówó ni ẹlòmíì ó lè ní mo fẹ́ lọ mú lọ rí kábíyèsí á dẹ̀ gbowó lọ́wọ́ ẹ̀ ọba tó jẹ́ àwọn ọba yẹn náà àwọn ọba yẹn náà máa wá ẹni pẹ́ lọ́kọ́ lágbájá wá ẹ̀yẹ kìnnìkan kìnnìkan àwọn kan dẹ̀ ń fi kán fẹ́ rọ́bà wọ́n á dẹ̀ gbowó lọ́wọ́ yín ẹ̀yin gan kílẹ̀ ń wá káàkiri ẹlòmíràn ní ìyẹn tẹ́lẹ̀ fẹ́ lọ rí gọ́vnà obìnrin míì báyìí wọ́n ti ba yí ẹ̀jẹ̀ wọ́n ti gbá síbi gbá sọ́hùn wọ́n ti gba gbogbo àlàáfíà rẹ̀ wọ́n ló fẹ́ lọ rí gọ́vnà àbó fẹ́ lọ rẹ́nìkan mi mọ tẹ́ ń bá káàkiri iṣẹ́ ọwọ́ yín ò ká yín lára gọ́vnà tó jẹ́ pé kò sí bí gọ́vnà kan ṣe lè ṣe láyé yìí ó pẹ́ jù á lọ́dún méjì tó bá lọ́dún méjì ẹjọ́ máa wà ní nọ́mà kínní ni kò dé gọ́ọ̀mẹ̀ntì house yẹn mọ́ ọ̀nà yẹn ti kúrò bẹ́ẹ̀ àwọn kan ti ṣe tẹ́lẹ̀ tó yẹ pé tó bá jẹ́ àwọn tó ń ṣèjọba yẹn bá pé brain ni wọ́n máa ń ṣiṣẹ́ ni a máa mọ̀ pé kó máa ń sí pé àwọn kan ti ṣe tẹ́lẹ̀ tó yẹ pé wọ́n ò lóore ọ̀fẹ́ àti débẹ̀ mọ́ ó lẹ́nu mi màmá kú abáyá rẹ̀ gẹ́ nítorí pé àwọn kan ń ṣèjọba ó fẹ́ gbowó lọ́wọ́ àwọn kan ó fẹ́ ṣèjọba wọn náà fẹ́ belong by fire by force lórúkọ Jésù ojú òní tèmi àti ilẹ̀ ti ń ṣú torí mo ní láti lọ dáná ẹ̀rí pé mo receive call lẹ́ẹ̀kan ọkọ mi ti kú omi tó wà ní ó ti ń bọ̀ nílé á dẹ̀ jẹun ó máa tó dàdúgbò mo fẹ́ kó bá mi ń kíṣì lórúkọ Jésù ojú òní tèmi àti yín tẹ bá fẹ́ ra ṣéènì ọrùn mi ó wà 15,000 naira ni tẹ bá fẹ́ rà lórúkọ Jésù ojú òní tì mí tẹ bá fẹ́ rà 15,000 naira ìwọ tó yá jẹ́ pé wọ́n ti bá yí ojú ẹ̀ jẹ́ if you know that these people that sell cream they have turned you to Juju Calabar your face you cannot do anything without covering without putting on powder look at me I'm not putting any powder I don't put on powder yes ta ló wà bẹ́ẹ̀ see máa ní tíṣù lórí ìpínlẹ̀ look at this see this is it I don't put on powder look at it I don't put on powder I don't put it on this I don't put on powder this is my face and if you see me if you do video call with me tó bá rí bí mo ṣe ń glow tó bá bójú mi ṣe fresh gbogbo ibi tó dúdú gbogbo ibi tó dàbí ojú kìíní gbogbo ẹ ti clear ó ti clearer if you know that they have spoil your face look like Ojuju Calabar you see how I look like Ojuju before call me on 070 60 40 36 00 call me on 070 60 40 36 00 I can send directly to America, UK, Canada, anywhere in the world. I can send directly to you. You can even come to my shop to pick. Come to my shop at shop number 140 Odipaja Road, now Senator Bola Ahmed Tinubu way, Agbotikuyu Agege. If you get to Agboti, find your way to Agbotikuyu Agege. You ask for wheel oil. That wheel oil is in Agbotikuyu Agege. My shop is at direct opposite Fast Store. Just walk in. I ask for whatever you want to buy. I have men's suits, men's shoes.
I have men's shirts, I have children wear, I have children toys, children cars, I have bicycle, jeep, I have different types of things. So you can just come in and buy things and pick something from my shop. If you want Ankara for my mother-in-law's burial, I still have some in my shop. I sell 2,500 naira. If you still need it, you can call me. And if you need other thing, you can call me. You want me to help you to get something in the market, you want to get anything in Nigeria, just call me. You want to sell your building, you want to sell the landed property, anything, just call me. I'm one of your, you see, just take me as your errand person. You understand? I'm an errand person to you. So send me anywhere. I'm ready to do. I have many people that can work, that are working with me. Even I'm still employing people that are working with me. They can go to market. I can source, direct source I get from. So if you want me to link it up to international business, maybe you want to buy something abroad, just call me. If you want me to be your brand ambassador, just call me. Let me know. I will advertise for you. I'm here to advertise. I'm here to make money. You understand? God will be with every one of us. Èmi owó lèmi wá kàntì mi. O ráyè rẹ̀ lágbàràgbà. Mi ò ráyè ẹjọ́. Ojú ò ní tì yín o. Àdàbà. Yéèlò àdàbà. Àdàbà tó wà lẹ́yìn ọgbà. Àdàbà mímọ́ ni. Àdàbà yìí ò wọlé. Ó dàbọ̀. Love you all. Bye bye. I love you. I love you. I love you.